red eye in tears, proper tears. However, so because there is no money to buy vote, he will lose in the polls. But already there is a partnership with a man in the system that will cause the vote to be rigged. So suddenly I saw the numbers dropping, and I saw INEC announcing BAT as a winner. However, follow me. I even saw what he was wearing. He was announced winner, and we will see a video where we do like this. The video we trend. Because I've lived in the future. Follow me. He will be declared winner on falsehood. The Lord, I saw Peter Obi crying, red eye in tears, proper tears. I saw Atiku like this. I told Atiku 4 years ago, I told this team 4 years ago that he will never become the president of Nigeria, and that's still within his stone. He will never. So there's nothing to bother. He should just go home and keep his money. But follow me carefully. A revolution is coming. A greater than MSAS is coming. People, the doors will be shut. You will not go to work. You will be in your houses. How will this revolution start? Hear me. How will the revolution start? Somehow the information will spill out that the election was rigged. Then the youth will get to the street. It won't just be Lagos. It will be almost every state of Nigeria. The youth will get to the street and they will start the protest. These protests will lead to a revolution. Hear me? Peter Obi will go to court. He will go to court. And the day for swearing him to Tinubu will come. I saw white, I saw green. About to be sworn in that day. And everybody that I said is the next president will be rejoicing. We say, yes, I told you. Prophet that don't see far will start telling you, didn't I tell you Tinubu is the next president? And while at that event, it looks like a very open ground, like a stadium, like center. I'm telling you what will happen. So, while at that event, military men will come in and they will arrest Tinubu. Èèyàn mi listener bí ẹ ṣe ń wọlé atúnika bọ́ta ká wá fún ilé lè jẹ ni o ó gbẹnu tán ọmọ àǹtí mi tẹ́ni don come up o ọmọ àǹtí mi share this video tó bá ṣe ń wọlé òní kàgbákú ayé atúnidá òní tún ẹ dá tó bá ṣe ń wọlé ìwọ tínú ẹ dùn ṣètò ètò fẹ́ gbọ́ ọ̀rọ̀ ń bẹ nílẹ̀ bíbá tí mo fẹ́ tú ọmọ àǹtí mi àtúnfẹ́ ẹ jẹ́ ká sọ analysis lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ọmọ àǹtí mi no be small thing mo sì máa gbójú mi jáde ọmọ bó bá ṣe ń wọ lóṣèlú kan ní tẹ́ni ọmọ ológo mi nígbà táìmù ẹ rárá sára bá mi pín ètò tó wà nílẹ̀ yìí ìwọ sáà bá mi dá síta kó o dẹ̀ bá mi gbọ́wọ́lé lọ́ọ̀fù àti like Prophet Bíṣọ́ọ̀bù Feyi remanded over alleged rape ó gbẹnu tán tẹ́ ẹ bá wojú mọ́ màwòrán yín tí mo fi ń gbé ọ̀rọ̀ mi bọ̀ tí mo fi ń hàn yín lọ ẹ̀yin ọmọ Yorùbá àtàtà ẹ̀yin ọmọ Nàìjíríà lápapọ̀ tí ẹ bá wo fídíò yẹn dáadáa mo máa fi hàn yín ó gbẹnu tán o a fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn kì í ṣèjà kì í ṣe bú a dẹ̀ máa tún sọ̀rọ̀ náà lórí Aisha Binani nǹkan ní ìkànnì gbogbo orúkọ wọn tí ò jọra wọn báyìí Binani Aisha Binani
bó ṣe lose ẹni tí wọ́n announce ní bí last week ní bí 2-3 days ago tí wọ́n announce as a winner APC Congress ní Adamawa ó tún ti lose post tó wà wọ́n ti gbà kúrò lọ́wọ́ rẹ̀ wọ́n ti gbé fún àṣírí bí fàṣírí nìkan ní gbogbo kan wà ń bọ̀ lórí ẹ̀ ọmọ àǹtí mi. Fáṣọlá Babátúndé Fáṣọlá ó ní Jagaban lè ní dual passport tá a sọkù ládélé tá a sọkù lánàá a fẹ́ gbẹnu sí yòókù lẹ́nìí ìdó akànfẹ́ news tó bá ń lọ làwa fẹ́ sọ nípa rẹ̀ kò sí nǹkan tó kàn wá but n ta kàn fẹ́ yọ sọ̀rọ̀ nípa Jagaban lẹ́nìí o kì í sọ̀rọ̀ Tinubu la fẹ́ sọ lẹ́nìí a fẹ́ sọ̀rọ̀ nípa bíṣọ́ọ̀bù tí wọ́n rìmáǹdì tí wọ́n fi ó ti wà ní àgọ́ ọlọ́pàá ní rìmáǹdì báyìí fún alleged rape n tó ń pè fún ìfipábánilòpọ̀ tó bá ṣe ń wọlé ọmọ àǹtí mi share rẹ̀ síta ọmọ àǹtí mi kó bá mi láìkì ẹ̀ á dáa fún ọ kí táìmù tó lọ torí ẹ̀yin tẹ́ jẹ sàrì ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ kẹ̀sì táìkì lọ́ọ̀fù àti láìkì á dáa fún yín ẹ máa gbọ́ lọ. mo post fídíò yẹn ní last bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn ọ̀rọ̀ yẹn gbẹnu tán ṣùgbọ́n wọn náà máa gbọ́ ó yá jẹ́ àkọ́kọ́ jọ gbọ́ ìgbà tí ọ̀rọ̀ yẹn kọ́kọ́ jọ bẹ̀rẹ̀. Thank you so much. Tears, proper tears. However, so because there is no money to buy vote, he will lose in the polls. But already there is a partnership with a man in the system that will cause the vote to be rigged. So suddenly I saw the numbers dropping, and I saw INEC announcing BAT as a winner. However, follow me. I even saw what he was wearing. He was announced winner, and we will see a video where we do like this. The video will trend. Because I've lived in the future. Follow me. He will be declared winner on falsehood. The Lord, I saw Peter will be crying. Red eye in tears, proper tears. I saw article like this. I told article 4 years ago, I told this team 4 years ago that he will never become the president of Nigeria, and that's still within his stone. He will never. So there's nothing to bother. He should just go home and keep his money. But follow me carefully. A revolution is coming. A greater than MSAS is coming. People, the doors will be shut. You will not go to work. You will be in your houses. How will this revolution start? Hear me. How will the revolution start? Somehow the information will spill out that the election was rigged. Then the youth will get to the street. It won't just be Lagos. It will be almost every state of Nigeria. The youth will get to the street and they will start the protest. These protests will lead to a revolution. Hear me? Peter Obi will go to court. He'll go to court. And the day for swearing him, Tinubu, will come. I saw white, I saw green. About to be sworn in that day. And everybody that I said is the next president will be rejoicing. They will say, yes, I told you. Prophet that don't see far, I tell you, didn't I tell you Tinubu is the next president? And while at that event, it looks like a very open ground, like a stadium-like center. I'm telling you what will happen. So, while at that event, military men will come in and they will arrest Tinubu. Hey! Fídíò eléyìí tí mo fẹ́ fi wọ̀nyí.
fídíò eléyìí tí mo fẹ́ play bó kàn fi eléyìí ṣáájú ni o mo fi fídíò tẹ̀yìn wò yìí mo fi ṣáájú sẹ́ẹ̀rí mo fi ṣáájú mo fẹ́ kẹ́ ẹ lè mọ pásítọ̀ tí mò ń sọ mo fẹ́ kẹ́ ẹ mọ pásítọ̀ tí mò ń sọ nípa rẹ̀ ni mo ṣe kọ́kọ́ play fídíò yìí kí tó wá play eléyìí tó ṣẹlẹ̀ tí wọ́n ti lọ arrest man yẹn lé mo fẹ́ kẹ́ ẹ mọ ẹni tí wọ́n lọ arrest ni ló jẹ́ kí n play gbogbo fídíò ló jẹ́ kí n fẹ́ play fídíò yẹn papọ̀ mo fẹ́ kẹ́ ẹ mọ ẹni tí wọ́n lọ arrest ni mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin kan ti gbọ́ fídíò yìí tẹ́lẹ̀ tó ti wà viral tó ti lọ káàkiri ẹ̀yin tí ẹ bá ń dára yín láàmú kò kàn mí ẹ bá wò ẹ bá mọ̀ wò ìwọ̀n bẹ́ẹ̀ ẹ̀yin tẹ́ ẹ bá wo ìsókè ṣùgbọ́n mo sì ń bọ̀ lórí tiyín mi tí ráàyè tiyín ara ń já yín jẹ ni ọ̀rọ̀ mi ń tó yín lára ẹni tó bá wù kó lọ kú ẹni tọ́rọ̀ mi ò bá tẹ́ lọ́rùn kó lọ sùn now àwa wà ń bí ntọ́lọ́run bá ti ní ká ṣe làwọ́ ṣe bẹ́ẹ̀ ni ṣe báwọn kan náà lọ arrest yìí tó bá ti jẹ́ pé nàìjíríà làwa náà wà wọn ò ti ní kan lọ rèé wá ibi tí wọn ò ti gbé wa so tẹ́ wá jẹ́ pé torí pé ẹ̀rí wa arrest ẹ̀rí wa jígbé ẹ̀rí wa àtáàkì so tó bá tẹ́ bá àtáàkì iṣẹ́ wa náà adúpẹ́ fọlọ́run tí ìsàwálẹ̀ gbé ẹ máa ṣe iṣẹ́ ara yín ni moreover not only tell you ọmọ ológo be saying something definitely nínú àwọn tẹ́ ń pè ló èèyàn tán ń lérò ọ̀rọ̀ wọn ò jó yín lára nìyẹn ọ̀rọ̀ wọn ò tà ìyẹn túmọ̀ sí pọ̀rọ̀ tẹ́ni ọmọ ológo ó ń bá yín tí ò bá dùn yín tí ò já yín jẹ tí ò kóná fún yín kò yẹ kẹ́tì at least yorùbá sáà ni mò ń sọ mi ṣe èbó lórí page àwọn tó ń sọ òyìnbó gan rí thousand ìyẹn mi pọ̀rọ̀ tó ń sọ tó ń polongo pọ́ ń sọ̀rọ̀ gidi ìyẹn mi pé kó wà relevant nìyẹn ọ̀rọ̀ tèmi ń jó yín lára ni ìyẹn mi pé ìjìnlẹ̀ yorùbá yẹn ó ń wọlé thank you bẹ́ẹ̀ bá ṣe ń darapọ̀ mọ́ bọ̀ wá kí yín mo fẹ́ kẹ́ ẹ mọ pásítọ̀ tí mò ń sọ nípa rẹ̀ ni mo ṣe play video yìí a sì máa play eléyìí tó ṣẹlẹ̀ gangan thank you bẹ́ẹ̀ bá ṣe wọlé god bless you ẹnikẹ́ni tó bá wá sórí ètò mi tó bá wá de ètò mi láàmú tàbí tó fẹ́ máa fètò mi ṣòfò ogun ọ̀run á fi ilé ayé ẹni yẹn ṣòfò tọmọtọmọ ni àwọlésùn ni mo wà yìí bẹ́ẹ̀ ni tàṣàtàṣẹ́ ni mo fi sọ̀rọ̀ lọ́wọ́ ọ̀run á fi ìgbésí ayé ẹni yẹn ṣòfò dànù ayé rẹ̀ á fọ̀run rẹ̀ ṣòfò á fa ayé ẹ̀ ṣòfò ìdáwọ́lé ẹni yẹn láyé ọlọ́run máa jẹ́ kó di òfò bẹ́ẹ̀ni náà bá dẹ̀ ṣe ń ṣiṣẹ́ láyé òfò ló máa gbẹ̀yìn rẹ̀ so kẹ́nikẹ́ni má dá sẹ́mi láàmú this is the temple of the truth I always tell you tẹ́ni ọmọ ológo TOE temple of the truth we are saying the truth here we are not blaspheming or lie against anyone we do our investigation before we talk anything that is not on viral we won't talk about it but anything on social media anything on public domain we need to talk about it and do our analysis on it if you don't like it block me thank you ẹ gbọ́ fídíò yẹn tán ó yá. I'm playing the movie before you, Abi. So that you will know that prophecy is not just calling people's name. Mark my words. I'm speaking from my office. I'm not speaking by a gift. He'll be arrested. And at that point, an interim government will rule Nigeria. The interim government that will rule Nigeria would not be military. It's not a coup. The military will partner with the interim government and they would ask who should be put on the throne. Buhari will say, I'm done. I'm for peace. And they will say, make Oshibajo. Now, for fear of previous relationship of Oshibajo with Bat, Oshibajo might say, I don't want. If he says so, they will look for another. That's the only condition. But what I saw, but that Oshibajo accepted and he became a president. But that side has a question mark, a condition to it. Are you loving the movie? Before the 29th, the swearing in day, when Bat will be taken. Before that day, when Bat will be taken,
I saw Peter Obi arrested and detained by DSS after the election. Because he's coming to play the role of somewhat like a Messiah, but not the way you define Messiah. And the way Messiah suffers, he must suffer. You'll be arrested and detained. When moment that is done, please stay in your houses. The moment that is done, the revolution and the riots will increase. There will be killings. There will be destruction of properties. As the days to the election comes by, you will see more PDP governors joining Peter Obi. They might not declare publicly, but they will give him all the support that he needs. In the election, number one, in numbers of votes will be Obi. Number two will be Bat. Number three will be Atiku. However, like I told you, it will be rigged, and you hear number one is Bat, number two is Obi, number three is Atiku. I saw United Nations intervening. After Tinubu is taken away, I think released for a while, he will also go to court. The interim government will not be long. No. The interim government will not be long, and after a while, the court will declare Obi as winner of the election. Then I saw Peter Obi in Aso Rock. I saw him giving speech as a president of Nigeria, but not May 29th. Ọmọ àǹtí mi, ó dàbí pé o ti gbọ́ fídíò náà tán. Ó gbẹnu tán ni, ó gbẹnu gbẹ̀ngbẹ̀. Ọmọ àǹtí mi, kí ni mo mú wá fún ẹ lọ́sàn-án yìí? Wo ọmọ àǹtí, sórí prophet tí wọ́n ń sọ nípa rẹ̀ yìí, wòlíì tí wọ́n ń wò lókè rẹ̀ tó ń wò yìí, wòlíì tó ń wò yìí, ní a bá gbọ́ pé wọ́n ti lọ arrest rẹ̀ léni o. Ó wà ní detention lọ́wọ́ lórí pé wọ́n ló fi tipá bá ni lò pọ̀. Mo máa show fídíò yẹn fún yín tí màá jẹ́ kẹ́ ẹ gbọ́ tèní. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ti tèní tó ṣẹlẹ̀ lénìí ká tó wá ṣe analysis díẹ̀ lórí ọ̀rọ̀ yẹn. God bless you. Tẹ́ bá ṣe ń wọlé, ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká jọ share ètò yẹn, kẹ́ jẹ́ ká jọ like ètò yẹn. Ẹ bá mi gbé wọlé thumb up. Or you expect me to be somewhere, I just expect you to send a letter or send me a letter, you know, the church office. I would come. You don't need to come looking for me or trying to find me. These uniformed men have been to my house. They didn't find me too. But till now, I'm letting you know that I have not been officially served by any security agency. About 2 weeks ago, some members sent me a publication they saw on TVC News and some other newspaper saying that Bishop Feyi ought to be in court on Monday, the 3rd of April. I don't know if some of you saw it. Okay. The publication said I had to be in court, and I was not in court. Let me say it categorically and officially, I was never served. And I never got the letter, my office never got a letter. I did not even know, I don't even know why I ought to be in court. I do not know who is charging me to court. The news went viral. I know some of you read it, and some of you have made your judgment about whatever you're reading in the news. Those things are not true. I was never served.
We live in a country where a man of God cannot say what the Lord has told him for the fear of persecution. When you say things the Lord is saying to you, anyone who feels touched by whatever you have said looks for a way to attack and afflict you. Recently, we heard of a prophet who was arrested by security agencies because of his prophecy. I know for sure that all the attacks against me are politically motivated, and the goal is to discredit my voice as a prophet because I took a stand. They are watchers in scripture. They are prophets in scripture. But when a prophet is a watchman, he's meant to speak whatever God is saying to him. Pastor may not. It is in that speaking that the elements of that territory respond to the words of his mouth. It is in such speaking that the counsel of God is established. And I believe I fall into that category. Hear me carefully. The coming days may stretch us. That's the best word I can use. I know God will see us through. I know in part what is coming, but I cannot say I know completely. There is a case of Lagos versus me that I saw in newspaper publication. I did not see any other name there because it was still text, I believe. And this case is to be heard tomorrow, Monday, 17th of April. And Lagos State is charging me for rape. So I will be in court to answer. I do not know. I do not even know who the person is. But what I saw that looks like a DPP advice that I saw on the internet has no name. It's just Lagos State Pastors Daniel Feyi Rem. All right. If my words mean anything to you, I want to say to you, I've never raped anyone in my life. Now, to think that I do not have enemies is to fool myself. I know I have them, political and religious. But there's something I know about storms. You must learn to walk through them, and that is how you walk out of them. This will make us stronger. This will make us bigger. And we'll come out of it victorious. In this generation of tabloids, if you are going to follow a prophet or God's servant, you must follow him with discernment of the heart, not with social media likes, comments, and bloggers' posts. You must be able to see through the heart and know this one is of God, despite whatever is thrown at him. I know you have the Spirit of God, and I know you can discern when you see a man that is of God and when you hear a man that is of God teach. This is me telling you to get ready for another kind of publicity. Get ready for another stride of victory too. The publicity will announce me, it will announce us, and it will bring glory. I honor you. God bless you. Lórí fídíò tí mo fi wọn ẹ̀yin èèyàn mi yẹn, tí ẹ bá wo fídíò yẹn dáadáa, èmi ò máa ń dẹ̀yìn wèrè olórí burúkú tẹ̀ ń da péjì mi rú o. Ìgbésí ayé yín, ẹ máa fi ìgbésí ayé yín pìtàn aburú gbẹ̀yìn ayé yín ni. Àdàbí tí n bá dórí péjì yín once, gbogbo bẹ́ẹ̀ ṣe ń bú mi tẹ́ ẹ abuse mi, tí n bá tiẹ̀ dórí ètò yín lọ́jọ́ kan rí, mo mẹ̀yìn tẹ́ ń ṣiṣẹ́ bí gbogbo iṣẹ́ bí tẹ́ ẹ̀dẹ̀ ń ṣe kò sílẹ̀ tí ò lé mi bẹ̀ wípé a lè rí mú, ṣùgbọ́n ẹja máa dà láàmú, ọ̀run á dáyé yín láàmú.
ẹni tó ní kí n mọ̀ ṣépè fún wọn ẹ̀yin náà bá mi sọ fún wọn kán yé kán stop tó jẹ́ pé gbogbo ìgbà tán bá ti ń rí mi báyìí nìbànújẹ́ ń gorí ayé wọn ìbànújẹ́ yẹn dẹ̀ ló máa parí ìgbésí ayé wọn ẹni tó bá ní bóun ṣe ń rí mi nínú ń bí òun ẹ mọ̀ pé inú bíbí inú ń pẹ̀tù ẹni tí ẹ bá dẹ̀ lẹ́ẹ̀sọ ògùn kà mọ́ bí ọjọ́ mẹ́ta mi ò sì ti yín náà gbogbo bó ṣe máa ń bẹ́ẹ̀ bú ká àwọn tí wọ́n ń bú ẹ̀yin ẹ̀ ń sọ̀rọ̀ nípa Tinubu ẹ lọ wo kọ́mẹ́ǹtì wọn níbi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ ń bò míì bọ̀ torí ìlara tó ń ṣe lọ́dọ̀ tẹ́ni wọn ò fẹ́ gbọ́ bọ̀ lọ́dọ̀ ẹlòmíì tó ń sọ̀rọ̀ bíi tèmi ẹ lọ wo kọ́mẹ́ǹtì wọn ẹ lọ wo bọ́n ṣe ń ṣí ààrẹ dànù ṣùgbọ́n torí pé tẹ́ni yẹn wọn ò fẹ́ rí now ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ díẹ̀ ẹ̀yin tèmi ẹ kú kéde àkókò yìí o ẹ kú rọ̀lẹ́ o sálàfíà ni mo bá yín mo ti ń sanra o oúnjẹ àwẹ̀ ti ń jẹ́ kí n tóbi o now kí ni mo gbé dé gbẹ̀mù ni mo gbé dé ní pásítọ̀ David tẹ́ bá dẹ̀ gbọ́ pásítọ̀ náà tẹ́ bá rí fídíò méjèèjì mbọ̀ tẹ́ bá dẹ̀ rí mbọ̀ tẹ́ bá rí fídíò kí ló ṣẹlẹ̀ tẹ́ bá gbọ́ fídíò méjèèjì náà tí a bá dẹ̀ wo fídíò yẹn dáadáa mo ń bọ̀ wá mi tí sẹ́ẹ̀tì kìíní tán ń bọ̀ mi ń bọ̀ mo ti gbàgbé pé mo ti sún àga kúrò ní ibi tí ó yẹ kó wà ẹ má bínú mo ti sígi ìrònú pé ó fẹ́ jáde tẹ́lẹ̀ àbòsí ni mo bá jáde àbòsí now tí ẹ bá wo nǹkan tí mo fẹ́ sọ nípa rẹ̀ ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n wà lénìí wọn ìfẹ́ òtítọ́ ayé kò tọ́ ayé kọ irọ́ ṣe ráwọn tó bá ń sọ òtítọ́ fún àwọn ènìyàn Nàìjíríà yẹn kí Nàìjíríà tó lè nítumọ̀ ṣe rí mo láwọn question kan tèmi àtàwọn àwọn èèyàn mi nínú gúrùpù mi tá a jọ ń ṣe lọ́wọ́ tí mo throw question yẹn sí wọn pé ǹjẹ́ Yorùbá ti ṣe tán láti kúrò nínú oko ẹrú a lot of things ni mo rí ni mò ń bá fún ní kọ̀kọ̀ tó dẹ̀ jẹ́ pé tá a bá tún gbèrú yẹn síta wọn á ní ó tún purọ́ ni mo ì fẹ́ gbóòótọ́ bọ̀ tó bá jẹ́nu ẹlòmíì wọn á láìkì láti gbọ́ share rẹ̀ listing bọ̀ tó bá ti jẹ́nu tẹ́ni àwọn ò fẹ́ gbọ́ wọ́n mọ̀ kódà kó jó òótọ́ kó jẹ́rọ àwọn ò tiẹ̀ fẹ́ gbọ́ kó tiẹ̀ jó yẹn mi tiẹ̀ láìkì ẹ̀mí ìgbà tiẹ̀ títí wọ́n fi wọnú oko parun ni mo fi ní ǹjẹ́ Yorùbá ti ṣetán ǹjẹ́ Nàìjíríà gan ready fún revolution ṣé Nàìjíríà not only Yorùbá ǹjẹ́ Nàìjíríà gangan dúró fún revolution mi ò mọ nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fi deserve èmi nìkan ni mo rò pé mò ń la àwọn nǹkan tó pọ̀ kọjá mo mọ̀ pé àwọn tó ń là kọjá ń là kọjá torí wọ́n tó bá dúró lórí òtítọ́ tí o fi kan bọ̀ kan nínú tán dẹ̀ mọ̀ pé o belong sí ọ̀dọ̀ wọn tó bá stand alone they will attack you wọ́n á fẹ́ kó o dẹni tó ń tọrọ jẹ kódà wọ́n á fẹ́ kó o máa bẹ̀bẹ̀ kó o rówó báyìí wọ́n á fẹ́ kó o máa pe owó ní pépà níbi tí àwọn ènìyàn yẹn wicked dé tó o bá ti join ẹgbẹ́ kẹgbẹ́ wọn tó o bá bá wọn ṣe tiwọn kó o darapọ̀ mọ́ ìwà tí wọ́n ń wù o ò lè wọ́n hàn ní jẹ́ kó o fẹ́ gbérí ṣùgbọ́n èmi á gbérí láyé kò dìgbà tí mo bá kú tán níṣẹ́ rere tèmi tó máa fọ̀hún nígbà tí prophet yẹn jáde nígbà náà ẹ wo bó ṣe tu ọ̀rọ̀ yẹn sílẹ̀ election ò tí ì wáyé rárá tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ ọ̀rọ̀ yẹn dẹ̀ padà ṣẹ torí gbogbo alárí nǹkan tó ṣẹlẹ̀ ní collation center gbogbo alárí tó ṣẹlẹ̀ nínú the whole Nigeria ní ìgbà yẹn bó ṣe jẹ́ wípé Obi àwọn Labour Party a rí gbogbo bí àwọn wàhálà ṣe ń ṣẹlẹ̀ kiri àti PDP àti APC a rí gbogbo ìjà wàhálà láàrin gbogbo wọn bí wọ́n ṣe bí àwọn political party APC gbogbo wọn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bá ara wọn jà tó jẹ́ wípé àwọn APC a rí threat tí wọ́n ń give ní orí social media a dẹ̀ rí bí threat tí àwọn APC Congress APC
tí wọ́n ṣe ó dẹ̀ come up because ó ní follow up threat wọn ó follow up ní ọjọ́ kejì ẹni tí ò bá ti lè dìbò fún APC kó má jáde ó dẹ̀ ṣẹlẹ̀ àwọn tó jáde tí wọ́n dìbò wọ́n náà mí ànàkan lápá ànàkan lẹ́sẹ̀ ni gbogbo alárí yẹn tí ò sí pé èèyàn ń dì pé bóyá wọ́n ń fi allegation kan yàn but ní ilé ayé tá wà lẹ́nìí ó gbúdọ̀ sọ òtítọ́ ìwọ tó bá mọ̀ òtítọ́ wọ́n á máa threaten in life ẹ̀ they don't want you to talk they would rather to kill you than to talk wọ́n máa ń paná ògo mẹ́ni tó bá ní ògo lára tí mo bá ronú dé stage kan màá dẹ̀ máa dá sunkún pé kí ló dá mi sáàrin àwọn èèyàn gan torí pé ayé fẹ́ kí n máa pa irọ́ wọ́n á frustrate ẹ̀ débi pé tán bá fẹ́ wọn ò ní gbà tẹ̀yẹ̀jẹ̀ tó tún wá kúrò láàrin wọn wọ́n á máa fọ́ tán bá ti rí olókèrè pé òun gòkè ìjọ tí èrò wọn bá ń wálẹ̀ ìjọ yẹn ni wọ́n á rántí pé wọ́n tún ní problem tán ní wọ́n á tún máa attack wọ́n ìjọ tí èrò wọn bá ń gòkè wọ́n á máa dúró pé wò gbúdọ̀ lọ tó o bá ṣòótọ́ ọ̀ràn ló dá a ní freedom of speech bọ́n ṣe kọ freedom of speech freedom of expression wọ́n tún máa kọ sínú bòmíì pé kò sí nǹkan tó jọ tó bá ti sọ̀rọ̀ ó ní òfin tó bá rẹ̀ òfin tó bá ti lè sọ̀rọ̀ síyàn ó lófin tó tẹ̀lé wẹ́ẹ̀ gbà tẹ̀ mọ̀ bẹ́ẹ̀ yẹn creative kọ́ but freedom of speech yẹn ó wúlò fún àwọn prophecy give prophecy ẹ̀ wọ́n dẹ̀ padà announce bat àti bẹ́ẹ̀ nìyẹn ṣe sọ torí pé bí òrówó rígì Labour Party PDP wọ́n announce wọn but má nìyẹn lo follow up wípé inauguration tán bá fẹ́ ṣe swearing in fún Tinubu Nàìjíríà máa pé revolution máa ṣẹlẹ̀ wọ́n máa arrest bat ìyẹn Bọ́lá Ahmed Tinubu níjọ́ tán máa ṣe swearing in fún wọ́n máa handcuff sí lọ́wọ́ wọ́n máa tì mẹ́yìn gbàgà lẹ́yìn yẹn kọ́ o àwọn interim government ń ló máa rúlù Nàìjíríà and then gan Obi gan pẹ̀lú wọ́n máa arrest tiẹ̀ náà many things ni man yẹn give anybody tó bá ti lè sọ̀rọ̀ bíi pé ń threat ni wọ́n ti ka ọ̀rọ̀ tó sọ yẹn as a threat wípé sọ wípé tí wọ́n bá fẹ́ ṣe swearing fún Bọ́lá Ahmed Tinubu ní May 29 wípé massive protest ó máa ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ rí ní gbogbo tí ò ṣẹlẹ̀ rí tó ju ti EndSARS lọ ó máa padà ṣẹlẹ̀ nínú Nàìjíríà tó máa gbóná tó máa lé tó máa nípọn tó máa kọjá bẹ́ẹ̀ ọ̀rọ̀ tó sọ yẹn ti di threat wọ́n ti bẹ̀rẹ̀ sí ní investigate man yẹn láti gbà náà wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wá kiri ó ti di pé wọ́n ti fi allegation kan pé ó rape ó náà mú lẹ́tà wá pé òun rape ẹ dákun talent tó rape tẹ́ni tó bá dúró ṣé wọ́n ní fún àwọn èèyàn lówó tẹ́ni yẹn máa dó pé bẹ́ẹ̀ ni torí wípé ọ̀rọ̀ tó sọ ó ti threat lójú wọn Ọlọ́run mo mà ti ẹ̀dúpẹ́ tí mi mà sí ní location yín o tí n bá wá wà ní location yín kan àfi kẹ́ ẹ ti gbórí mi kúrò lọ́rùn mi tẹ́sí mọ̀ pé ògùn náà kan ṣoṣo ni mí ògo òdílé kan òdìgò òdílé kan kòkó ọbẹ̀ àwọn kan ẹ ti gbà sọnù ẹ ti mú kòkó ọbẹ̀ ẹ ti fọ̀ ẹ̀yin dájú ẹ̀yin ò ronú wípé ẹ lágbájá kan ògo òdílé kan ni òun ló lórí ẹbí àwọn èèyàn kan ẹ ní ronú ẹni tó ń jẹ lábẹ́ ẹni yẹn ẹ rẹ́dì láti fọ́ kòkó ọbẹ̀ yẹn nítorí tiyín torí tara tiyín kí ló sọ tó ti pọ̀ jù àti mọ outcome ẹ̀ náà àṣìǹgò bó ṣe ń lọ pásítọ̀ náà lẹ ti rí yẹn Bíṣọ́ọ̀bù Fèyí lórí pé ó gífù prophecy ó ti di pé ọlọ́pàá ti lọ rè gbé ńlé wọ́n ti fi allegation kan pó rape ẹ sì gbọ́n tí arákùnrin yẹn sọ wọ́n láwọn ò rape o àwọn ò ṣe ròdìròdì o àwọn ò fi tipá báyàn lò pọ̀ o tẹ́ ẹ bá dẹ̀ gbọ́ náà nígbà tí Èkó tí jàǹdọ̀
àwọn tó ti campaign fún tán ti àtàkì Jagaban nígbà náà tán ní Tinubu ò lè di president Nàìjíríà tán ní tó yẹ pé nígbà EndSARS àwọn náà gbọ́ ọmọ dání tán gbọ́ ọmọ dání bẹ́ẹ̀ ọmọ kékeré wọ́n ṣe dìímọ́ yàrá tán polongo tá a rò pé lóòótọ́ náà nífẹ̀ẹ́ ará ìlú náà nífẹ̀ẹ́ youth tá a rò pé lóòótọ́ wọ́n nífẹ̀ẹ́ youth àṣẹrọ́ ni àṣẹ torí ara tiwọn ni àṣẹ géèmù náà ń play àṣẹ làwọn oró sùkùsùkù làwọn náà oró sùkùsùkù oró àṣẹ làwọn ẹlẹ́nu gbòòrò ni wọ́n àṣẹrọ́ ló wà ń díẹ̀ lásìkò yìí wà sí ìbọn kọ́ wọ́n ní jẹ̀ǹdọ̀ rẹ́pù àdẹ̀tì rí rẹ́pì rẹ̀ rẹ́pìsì wọ́n ní rẹ́pìsì ní jàǹdọ̀ wọ́n ti fi allegation kan torí pé wọ́n fẹ́ ba lórúkọ jẹ́ kó náà mọ̀ bá gbégbá dìbò kó mọ̀ bá wọ́n kó mọ̀ bá dìbò fún wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe torí pé wọ́n ní followers tó pọ̀ wọ́n ní crowd tó pọ̀ wọ́n ní few tó pọ̀ wọ́n ti di public figure wọ́n fi ẹnu bà yí ọmọ nìkejì jẹ́ wọ́n tún wá dúró wọ́n ní Gbádébọ̀ Vaivor wọ́n ní kò lè di governor torí pé kì í sí pé yíbò ni àwọn nǹkan yìí náà ni láwọn tán ti attack Tinubu tí wọ́n kọ fún Jagaban kò sá nígbà EndSARS bọ́n ṣe ṣáájú rẹ̀ àṣẹ rírọ́ ni tó yẹ pé àṣẹ sọ́ọ̀f lásán náà ń ṣe káyé lè rí wọn wọ́n lè bá pè wọ́n lábíyámọ́ nígbà tí bàbá Ìjẹ̀ṣà bọ́n ṣe ń ṣe rèé tán gbẹ́gbẹ́gbẹ̀gbẹ̀ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ń kọ́ Ọlọ́run ló mẹni tó ń sìn ẹ tún ti lọ rè gbélé yun náà ẹ sáà má pa ẹ̀yin ni kẹ́ ẹ ṣiṣẹ́ yín mo máa ń sọ fún pé tẹ́ni news bá jáde táwa bá ti sọ̀rọ̀ lé lórí ìwọ ni kò ṣiṣẹ́ perfect instead tó fi attack ted tó fi look for tẹ́ni ọmọ ológo I am here and I'm me tẹ́ni ọmọ ológo nobody tẹ́ni ọmọ ológo ló kọ mi ẹ jọ̀wọ́ kí nìyẹn kí ni tó a gbé kí la gbé jù ẹ wá sọ Nàìjíríà débi pé kò sẹ́ni tó lè fi ìdùnnú sọ̀rọ̀ èèyàn máa páyà àti sọ̀rọ̀ ẹ máa kó ẹ̀rù sí ọkàn àwọn ènìyàn nítorí pé ẹ fẹ́ di ààrẹ mo béèrè lọ́wọ́ yín nígbàwó mo ní kẹ́ ẹ béèrè pé ibo ni Tinubu wà ẹ tí béèrè ibo ni Jagaban wà where is Tinubu where is Bola Ahmed Tinubu bo ló wà ẹ̀yin ń rodán lábẹ́ tó bá jẹ́ wípé Dati wọ́n ti sọ náà pé kán lọ arrest Dati Ahmed Dati yẹn igbákejì Labour Party tó sọ̀rọ̀ náà nípa pé tí wọ́n bá ṣe swearing fún Tinubu democracy nìyẹn ó máa ṣẹlẹ̀ ó ti yọ end of the democracy kọ́ nìyẹn lórí yẹn Wọlé Ṣóyínká bàbá jáde olórọ̀ tó ń sọ is a threat but eléyìí táwọn MC ń sọ lẹ́kọ̀ọ́ kò kí ṣe threat eléyìí tí àwọn Fani Káyọ̀dé ń sọ is not a threat eléyìí tí Kìyàmọ̀ ń sọ ìyẹn spokesman Jagaban is not a threat but ẹni tó wá sọ̀rọ̀ pé kán kọ́kọ́ follow gbogbo rules and regulations tó bí ẹ law kán kọ́kọ́ follow rẹ̀ náà yes ìgbà yẹn làwọn tó máa mọ tó fẹ́ sọ ìyẹn ni threat is it not a threat ẹbí wọn náà ló ń jáde wọ́n gbé passport tó jáde níjọ́ wo ń bẹ̀ yẹn wọ́n ní Bọ́lá Tinubu ó ní dual passport ṣé bára rẹ̀ ni ó dé wà nínú òfin pé ẹni bá fẹ́ jẹ ààrẹ kò gbúdọ̀ ní citizen kò gbúdọ̀ tó jẹ́ ọmọ orílẹ̀-èdè bòmíì Tinubu dẹ̀ jẹ́ ẹ̀yin lẹ máa clear rẹ̀ tí news bá jáde bó máa ń kọ́ yín lẹ́kọ̀ọ́ lórí ìkànnì yìí Temple of the Truth any news tó bá jáde ẹ̀yin lẹ máa sọ̀rọ̀ lé lórí ẹ̀yin tẹ́ni news bá jáde tán bá fi kàn yín ẹ̀yin ni kẹ́ ẹ jáde kẹ́ ẹ clear rẹ̀ ó rí bẹ́ẹ̀ rí o but ìgbà tó ti dí o èmi ò ní mọ́ o mi ò rí níwù rẹ̀ mọ́ o kò sí mọ́ o kò sí tó lẹ́nu ẹ̀ èèyàn máa wẹ́mi ẹni yẹn kábí pé ẹ pa ni ó sáà tí ìjàre orílẹ̀-èdè kó tó di pé o ní dual passport ó dẹ̀ tí ìgbégbá wọn ò dẹ̀ tí ìbẹ̀rẹ̀ campaign nígbà tó o gbé jáde ọ̀tọ̀ làárẹ̀ tó wà ń bẹ́ẹ̀ ń gbà náà tó o bá ní dual passport lọ́wọ́ o lè defend ẹ̀ without attacking anybody without killing anybody without shut anybody down you have to come out and clear it yes it is true I have it but báyìí ni ó ṣe jẹ́ nígbà yẹn nìyẹn but now no ọ̀rẹ́ mi ló wà ń bẹ̀ mo dẹ̀ máa ń fẹ́ físítì ẹ̀ òun ló dẹ̀ ṣe fún mi
kò sí tó lé bẹ́ẹ̀ ṣùgbọ́n ti deal mi ò dẹ̀ rí níwù rẹ̀ mọ́ 2015 2018 2020 ó ti deal mi ò rí níwù rẹ̀ mọ́ torí mo ní passion mo dẹ̀ ní mission fún ibi tí mò ń lọ kò sí tó lẹ́nu ẹ̀ ọba wà ní lọ́wọ́ ó ti clear yín ẹ wà máa attack àwọn èèyàn ẹ máa wẹ́mí àwọn èèyàn ká ṣé bẹ́ẹ̀ yìí náà ṣe tí ìjọ wo lẹ gbé voice note tí Peter Obi jáde ẹ gbé voice note jáde pẹ̀lú Pastor David Oyedepo Bishop David Oyedepo tẹ́ ẹ mú voice note yẹn tẹ́ ẹ join rẹ̀ mọ́ra wọn tẹ́ ẹ gbé jáde ó ní báwọn tíìmù yín ṣe ń ṣe yẹ̀yẹ́ ká tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní sọ́ọ̀tì máa nìyẹn ìgbà tó bá wá dé tọ́ni yín ẹ wà máa bẹ̀rẹ̀ sí ní máa attack àwọn èèyàn ìgbà tẹ́yìn bá ń ṣe sísí yín bá ń jẹ lẹ́gbọ̀ kò sí sẹ́ni tí ó rí ìgbà tẹ́ lẹ́gbọ̀ bá wá mú èsì tó pápọ̀ tó sọ sẹ́nu tó rùn wọ̀mùwọ̀mù tó tún gbèmí tó fomi sí sísàlẹ̀ ìgbà ẹlẹ́mọ̀rànjú lẹ́mọ̀ kígbe kiri ìgbà ẹlẹ́mọ̀ attack ẹ máa insult àwọn èèyàn pé kí lẹ̀ ń wá kiri kí ló ṣẹlẹ̀ gangan lẹ́bẹ̀rẹ̀ sí ni máa sọ̀rọ̀ sáwọn èèyàn kiri lẹ́mọ̀ bú àwọn èèyàn lẹ́mọ̀ ẹni tó bá lè pẹ́ lọ́pàá ẹni tó bá lè attack ẹni tó bá lè arrest ẹ lọ máa arrest àwọn èèyàn for no reason you can clear yourself they allege you supposed to come out because ẹjọra yín lójú ẹgbẹ́raga ẹgbẹ́ra yín ní àgbà ẹ lè defend ara yín torí ipò tẹ́ ẹ ní torí owó tẹ́ ẹ ní ẹ ti sọra yín di Olódùmarè pé ta lè ṣerú eléyùn irú ọmọ eléyùn ẹ mọ̀ pé ìgbà mìíràn wọ̀ tó jẹ́ pé koríko téèyàn bá fojú rẹ̀ ó máa ń gbèyàn sọnù ṣé ń gẹ́tì mi ẹ̀yin èèyàn mi thank you bàbá mi Òjó Deborah Adéníkẹ́ Ọjọ́ra gbogbo orú àwọn nǹkan yẹn ó lè gbèyàn lulẹ̀ tó o bá forí ko pidi ẹ wo bí Gòláyátì ṣe fojú di Dáfídì Gòláyátì ó fojú di David ọmọ tó kéré yányán ni ẹ mọye èèyàn tí Gòláyátì ti pàjẹ sun jẹrunjẹ rújẹ bọjẹ rọstì bọjẹ eléyìí tí ó bọjẹ yóò bọjẹ eléyìí tí ó runjẹ yóò runjẹ eléyìí tí ó fi ṣe pẹpẹ súpù ẹwà dúdú àwọn tó ti jagun lé lórí ìyẹn Gòláyátì one day ọmọ tí ò ju kékeré lọ ọmọ yìí ò níbọn kò ní àdá kò ní nǹkan kan ju kànnàkànnà catapult òkúta kékeré ní kí sóko lá o kéde máa wo Gòláyátì ní òmìrán ni Gòláyátì àwọn yẹn máa ń gá gbọngbọnràn wọn wá tóbi ẹ wo gbogbo nǹkan ìjà ogun tó wà ní ara Gòláyátì ẹ wo gbogbo tó wà ní ara rẹ̀ ẹ wo gbogbo àwọn kọ́fà tó fi ń kọ́fà gbogbo ojú ara ọ̀tọ̀ ń tojúgun ọ̀tọ̀ lèyí tó ń gbá mọ́wọ́ tó máa fi kọ́fà ojú ẹ̀ ọ̀tọ̀ lèyí tó wà ní ara ẹ̀tọ̀ ní ríìmù tó máa erin ló máa ń gbé bọnú ara tó bá fẹ́ lọ jagun David kò wọ nǹkan ìjà ogun kò sí nǹkan kan gbẹ́rẹ́ lára rẹ̀ kò wọ bulletproof kankan kò gbé hámọ̀ kankan mọ́ra catapult lásán pẹ̀lú kànnà oko nìkan oko kékeré àtẹ̀ntó ní ìdà ọkọ́ àdá gbogbo ẹ̀ lọ́wọ́ Ọlọ́run dẹ̀ gba owó ẹ̀ ṣiṣẹ́ ó dẹ̀ bá pò níwájú orí bí irin ṣe gbé irin bọrí tó ó mọ̀ gbé ẹ́límẹ́ǹtì ló mọ̀ wà lórí Gòláyátì David dẹ̀ defeat ẹ̀ ó bá rẹ̀ nílẹ̀ torí pé ó fojú di koríko téèyàn bá fojú di ńgbà míì máa ń gbéyàn lọ tí nǹkan míì wà tẹ́ ẹ bá fẹnu ṣàlàyé tí ò yẹ kó máa spread on social media tí ò yẹ kó máa di ẹjọ́ kó máa di ìjà tán bá allege yín fún nǹkan kan ẹ come out and defend yourself but ẹ máa sọ pé town hall look like balabulu bulaba ebi nǹkan tó sọ ń gbà yẹn ni pé town hall wọn tán invite ẹ̀ sí ń gbà náà ó rí bí bulaba ìgbéraga èmi lélẹ́yìn mi tí ẹ̀ lè dárúkọ eléyìn lẹ́gbẹ̀ẹ́ mi ìrànní I can't even it's a shame for me to mention his name it's a shame for me to mention it's ìgbéraga it is ìgbéraga proudness n ló máa ń mẹ́lòmíì yín bára yín nínú ilẹ̀ torí pé máa ń jura yín lójú pé ta lẹni tó fẹ́ bá yín sọ̀rọ̀ ta lẹni tó ń pè yín you come out and clear yourself it's nothing kò dìgbà tẹ́ ẹ bá ń attack àwọn èèyàn ẹni tó give prophecy rẹ̀ at least prophecy tó sọ the first one ó ti rí lẹ́rú ṣe ń bà yín ẹ̀rù bà yín ẹ̀yin ò mọ̀ pé tí wọ́n bá fúnyàn ní ìran tẹ́nìyẹn bá sọ prophecy jáde òun kọ́ ló máa gbé ìgbésẹ̀ Ọlọ́run lè fi tó bá jẹ́ni tí ó jẹ́ pé ó jẹ́ Ọlọ́run tọ́lọ́run bá ṣe ó lè rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ after all she is not the only one person
He is not the only one person, sir. Sorry, my people. Mo ń gbé if fún she. He is not the only person. Prophet kí lorúkọ woman yìí ná? Kí lorúkọ woman tó náà sọ prophecy ńgbà náà? Mi ìrántí orúkọ ẹ dákun ẹ rán mi létí woman Yorùbá yìí ti jẹ́ obìnrin àwọn tó ń jọ wà nílé Ifẹ̀ nǹkan yẹn àwọn tíìmù Ọọ̀ni Ifẹ̀ tí ó náà give same thing bó ṣe sọ náà nìyẹn ó ní Òbí Ọlọ́run sọ pé Òbí ló lè ṣe Nàìjíríà Òbí ló máa ṣe many things ní Nàìjíríà Òbí lè ṣe gbó lè ṣàwo but Òbí ò lè dé bẹ́ẹ̀ ó tiẹ̀ kọ́kọ́ kà ó ní PDP Àtíkù ni ó máa win ṣùgbọ́n Tinubu náà máa announce bó tún ṣe sọ tiẹ̀ nìyẹn Ọlọ́run sọ pé Òbí ló máa ṣe Òbí ló lè ṣe tó bá ṣe youth máa ríṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa Olúborí God bless you Olúborí God bless you Prophet Olúborí she said it as well mo lè wá fídíò yẹn yes mo lè wá fídíò yẹn let me look for the video so that a lè máa fi ṣe ẹ̀rí Prophet Olúborí sọ ọ̀rọ̀ tí mò ń sọ yìí àwọn náà ń sọ náà ìyá yẹn náà sọ̀rọ̀ yẹn nígbà yẹn kò kì í ṣe ẹ̀ṣẹ̀ èèyàn lè ebi ìgbà tí Ọlọ́run fi àwọn ìran kan tó ń bọ̀ wọ̀n mi mo sọ síta ṣé mi ni mo fẹ́ gbé ìgbésẹ̀ ni not me but n tó ń bọ̀ yẹn àá fi hàn yàn tí yín ni láti gbé ìgbésẹ̀ lé lórí tí ẹ ní pé kó o ṣiṣẹ́ ẹ̀dẹ̀ ti ṣiṣẹ́ yín ẹ ti rà á ẹ jẹ́ kó yé wọn pé gbogbo tó ń sọ nísìn ó ti ṣẹlẹ̀ Olúborí òní ẹ jẹ́ kí n fi hàn wá ẹ jọ̀ọ́ a máa fi ṣe a máa mú sorry. ẹ lè mọ ròyìn mi spiritually nítorí àwọn ẹ̀jẹ̀ ọ̀dọ́ kan tó ti kú not last year o not 2020 o tó ti kú bíi 5, 8, 10 years ago spiritually Òbí lọ́lọ́run fẹ́ kí kó gba ipò president spiritually Òbí lọ́lọ́run fẹ́ kó gbà ṣùgbọ́n tó ń win gangan Àtíkù náà gbé àṣà yẹn lé lọ́wọ́ ṣùgbọ́n tó máa announce as a winner Tinubu ni ọ̀rọ̀ yẹn wá fẹ́ di inconclusive ọ̀rọ̀ judiciary tán máa lọ sí court dé lórí ó wá kù sọ́wọ́ ẹni tó bá ṣe náwó torí mo rí pé wọ́n bẹ̀rẹ̀ sí yí àwọn nọ́mbà mo dẹ̀ rí pé wọ́n ń gbé kinní yẹn fúnra wọn ọwọ́ ń pààrọ̀ ọwọ́ mi ní tùjú báyẹn lọ kẹ́ẹ̀kan lè bẹ̀rù mi kẹ́ẹ̀kan lè mọrú ìpè tí mo ní ó wá kù sọ́wọ́ ẹni tó bá lè náwó dáadáa wọ́n á náwó fáwọn kan tẹ́ ń pè ní àwọn tó wà nídìí òǹkà tí wọ́n ka gbogbo ìbò tí wọ́n ṣe gbá wọ́n á náwó fún àwọn kan tó wà nídìí security wọ́n á náwó fún àwọn kan tó wà so ó wá dìpẹ́ndì lórí ẹ̀ ń bá lè náwó ṣùgbọ́n tí mo rí yìí ó máa ra judiciary pa àwọn judiciary ó máa ra wọ́n pa ó máa ra àwọn judiciary pa ẹni tí àsíá gangan tó wà lọ́wọ́ Àtíkù mọ̀láìkà mi wọ̀ sí ìdàlẹ̀ káàbìrà ni ṣùgbọ́n mo rí i pé Tinubu náà ànọ́ọ̀sì pé òun ló wọlé èmi ò ṣe ìbò gbogbo wọn náà súnmọ́ mi gbogbo wọn ni mo súnmọ́ gbogbo ẹgbẹ́ mẹ́tẹ̀ẹ̀ta mo ní àwọn èèyàn Òbí ẹni tó wà tó jẹ́ àkáǹtì tó jẹ́ igbá kẹta fún Òbí ẹni tí mo mọ̀ dáadáa tí mo ń pray fún ni igbá kẹta fún Òbí gbogbo ọmọ àtìyàwó ẹ̀ ti kó wọn kúrò Nàìjíríà torí ìbò yìí ẹni tó ń pè mí tó ń pe dádì ni tó yẹ pé ó dẹ̀ ń fún mi ní nǹkan tó ń bless mi àwọn PDP gbogbo wọn jẹ́yàn mi ẹ̀jẹ̀ mi wà nù wọn APC àwọn ni mo súnmọ́ jù mo súnmọ́ APC gan ẹ dẹ̀ mọ̀ gbogbo yín mọ̀ lórí Instagram you know pé mo súnmọ́ àwọn APC gan gbogbo APC látòkèdélẹ̀ náà súnmọ́ mi ṣùgbọ́n mi ò ṣe ìbò mi ò bá wọn dìbò máa ń dìbò London because I'm British by national mi ò bá wọn dìbò anybody tó bá dọ́dọ̀ tèmi èmi ń pray fún ni mi ì dẹ̀ gbowó pé mo fẹ́ torí ẹ̀ gbowó mi torí ẹ̀ gbowó hear me very well
I love all of them. They are my family. Gbogbo ẹgbẹ́ mẹ́tẹ̀ẹ̀ta wòlíì òtítọ́ ò gbọ́dọ̀ sí ẹgbẹ́ kankan, mi ò bá wọn ṣẹgbẹ́, mi bá wọn dìbò. Mi ò ní lọ dìbò fún Obi, mi ò ní lọ dìbò fún Atiku, mi ò ní lọ dìbò fún Tinubu. But I will pray for good governance. Because báwọn ọmọ mi ò gbé Nàìjíríà, ọmọ mi lè wá gbé Nàìjíríà. So ẹni tí Ọlọ́run fẹ́ spiritually because of youth, kíkú àwọn ọ̀dọ́ bá tẹ́ bá fẹ́ kíkú àwọn ọ̀dọ́ dínkù, Obi ni. Obi will not work for you for money. Ẹ má rò pé Obi máa tú owó síta, ṣùgbọ́n Obi máa tú iṣẹ́ síta fún youth. The life of youth will change. It won't be about kí wọ́n graduate kan máa ṣe káàbù. It won't be about kan graduate. Ẹ record message yẹn. It won't be about kan graduate kan lọ máa ṣiṣẹ́ kíṣẹ́ tàbí kan lọ máa jìyà ní Ghana. Ó yẹ káwọn ọmọ Ghana máa wá sí báyìí ni. We are bigger than Ghana. Àwa ni heart of Africa. Nigeria is heart of Africa. Record my message. Ìgbà tí mo sọ ti Africa kò ṣẹlẹ̀ àbí ò ṣẹlẹ̀. I'm telling you the message I saw twice. Wow, Enini, I love you from India. I love you too. Iṣẹ́ ìránṣẹ́ tá a gbélé Òbí lọ́wọ́ náà ti iṣẹ́ ìránṣẹ́ àkókò yìí. Àwọn olè, àwọn jẹgúdújẹrá tí Òbí bá débẹ̀ wọ́n máa sọ́fà. Ìwọ́n tó yẹ pé olóṣèlú ló bẹ́sì lé lórí ibi politics ló ti ń jẹun wàá sọ́fà. So tó bá fẹ́ sọ́fà ò ní fẹ́ kó Òbí débẹ̀. Ṣé ń gbọ́ Bó o? tó bá fẹ́ fújọ fáwọn ọmọ tó ti bí àtọmọ tó ti bí àtọmọ ọmọ ẹ, you will like Òbí láti débẹ̀. So títorí àwọn tó dẹ̀ ń ṣe jẹgúdújẹrá tó ń ṣe jẹgúdújẹrá ẹ sáà ti gbọ́ prophecy yẹn, mi ìfẹ́ gbé kó má lọ jìnnà torí mi ìfẹ́ ká pẹ́. Ṣẹ́yìn náà ti ń rí kì í ṣe má nìyẹn nìkan ló give many prophecy ló jáde lórí ọ̀rọ̀ yẹn, many people ló jáde ló sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Kí la gbé kí la jù? Ẹnìgbẹ́ni tó yẹ pé ẹni tá a mú ẹni tá a lè mú là ń lẹ̀ dí mọ́. Ẹni tá a bá ti mọ̀ wípé agbára wa, mo tiẹ̀ ní màmá kan tí màmá yẹn tiẹ̀ sọ̀rọ̀ ní táìmù yẹn tó ní Tinubu kó má jáde, ó ní fọjọ́ mẹ́ta, ó ní tó bá jáde kó má lọ bí kinní kan, ó máa páyín. Ẹ ti gbàgbé woman yẹn, ó ló máa páyín tí tó bá fi lè lọ síbẹ̀. So many things ló ń ṣẹlẹ̀ tí kò nídìí pé ká máa ṣe kan. Àwọn prophet tẹ́ ń wò yẹn, many people wọ́n súnmọ́ àwọn olóṣèlú gan. Most of them they are working for politicians. They are close to politicians. Wọ́n wà pẹ̀lú àwọn olóṣèlú yìí. Táwọn olórí àwọn ọmọ lẹ́yìn wọn tán máa wá fún wọn láwọn àṣírí. Àwọn àṣírí tẹ́lòmíì bá rí ló máa ń gbé jáde. So possible nínú ọ̀rọ̀ tó takora wọn lọ́dọ̀ wòlíì Olúborí ní Ọlọ́run sọ wípé Peter Obi ló ní ìpè orí ìtẹ́ Aso Rock. Ó ní òní Ọlọ́run fẹ́ kó rúlu Nàìjíríà lọ́wọ́. Ó ní òun lọ́lọ́run sọ pé ó fẹ́ ṣe é, ṣùgbọ́n kò ní débẹ̀. Àtíkù ló máa wọlé, Tinubu náà máa declare. Ṣé rí pé àwọn ọ̀rọ̀ yẹn kò balance. Ọlọ́run ò lè sọ̀rọ̀ kí ẹnìkan lòun fẹ́ yí padà. Ọlọ́run ò lè sọ kí ẹnìkan lòun fẹ́ yí padà. Bẹ́ẹ̀ bá tiẹ̀ sọ pé okay Ọlọ́run sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn á pitú ọwọ́ wọn nítorí ká gbọ́. Ṣùgbọ́n Ọlọ́run sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run sọ pé kò tí ì tásìkò orí ipò yẹn, kò tí ì tásìkò fún Òbí láti dé orí ipò yẹn, kò tí. Ṣé káwọn ọmọ ti nísìn ẹ̀yin lẹ́yìn ọmọ ti yín ò sí ní Nàìjíríà, ṣé káwọn ọmọ ti wá jìyà kú ni, àbí káwọn kú sẹ́yìn odi àwọn tá a ti wà ń taka mọ́ lè lọ lé mọ́ nítorí wípé kò tí ì tásìkò tó yẹ kí yúùtì gbàjọba, ẹni tó lè ṣèlú kó lè ṣe é. Àgbégbá Yorùbá nation, ẹ̀yin prọfẹ̀tì yìí ẹ wà lára àwọn tó dàrú. Àgbégbá Yorùbá nation, àwọn ọba wọ́n bẹ lára àwọn tó fọ̀pọ̀. Àgbégbá Yorùbá nation, àwọn olóṣèlú wọ́n kó síbẹ̀, wọ́n bàjẹ́. Ìmí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ṣerú Fani Káyọ̀dé ò tiẹ̀ ní fake profiles tó pọ̀ tó náà máa fi búyàn kiri, tó máa dájà ńlẹ̀ dájà ń bí. Gbogbo àwọn kìyàmó yẹn náà máa ní fake profile. Gbogbo wọn tẹ́ ti rí wọn, wọ́n máa ní tán máa fi búyàn ká. Ẹ rí wọn mọ́sẹ̀ máa ń jàdà. Gbogbo irú àwọn nǹkan wọ̀nyẹn, we need to think about it. When tá bá lórílẹ̀-èdè máa da, ẹni ìlú máa da, ìlú máa da, ẹ̀dẹ̀ sọ pé kò tí ì tásìkò. Ó wá dìgbà wo? Biafra gbégbá, ẹ did not now.
wọ́n ní kí nàìjíríà ní break up 2014 amalgamation ti expire. Wọ́n ní kí nàìjíríà kó separate any not now. Nàìjíríà ò tí ì lè separate. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tiẹ̀ ní pé tí nàìjíríà bá máa separate kò ní sẹ́kọ̀ọ́ nínú ẹ̀, kò ní síbì kan nú ẹ̀. ẹ ti ń gífù fúnra yín pé kò ní sí gbá ń bẹ̀, kò ní sáwo ń bẹ̀, kò ní sí kòkó bàbá àsásùn ń bẹ̀. àròwò dáadáa, àrántí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Ibi tá ẹ ti ń jẹ nìkan, ohun tẹ́yìn ń jẹ nìkan ń lẹ ranjú mọ́. Ẹ rántí tẹlòmíì mọ́. Bámúbámú ni mo yó torí pé ẹlòmíì ti ń gun mọ́tò ńláńlá. Ilé tí àwọn bàbá ẹlòmíì fi lẹ̀ fún, àwọn ilé míì nínú Èkó tó jẹ́ pé ilé ogún ni àjogúnbá tán bá gbé lẹ́fẹ̀ẹ́ lómi wọ́n máa gba 1 million naira lórí yàrá kan, lórí yàrá 2 bedroom flat péré, a room self contained, ẹlòmíì á máa gba bí 500,000 naira. Tó bá gbowó yẹn tó ti mọ̀ pé tó sú mi ìbádùn ti parí òun tó ń lọ rè gbowó mi lẹ́yìn ọdún kan, wọ́n máa lọ rè náà fẹ́ léré, wọ́n máa gbé lọ sí klọ́ọ̀bù, wọ́n máa jẹyẹ lẹ́ bàbá wà ní mọ́tò báyìí gbìgbìgbì ni wọ́n ò ronú torí pàgbára ti wà lọ́wọ́ yín. Ẹ̀yin ilẹ̀ wa kó pín àbí kidnapper ní òní kìlù pín, sáwọn tó ń ṣe 419 tó ń fraud ní òní kìlù pín, àbáwọn tó láwọn ṣe charity gan tinú tó wà nínú Nàìjíríà ní òní kìlù pín. Kì í sọ̀nà jẹ́ tiwọn nìyẹn. Kì í ṣe bí kí gbogbo ayé máa tòṣì káwọn tó wà nílùú òyìnbó tán lówó lọ́wọ́ kán lè máa gbowó lọ́wọ́ wọn nǹkan lẹ̀ lómi ìfẹ́ sáwọn gọ́ọ̀fẹ́ mọ iye ẹ̀yìn àwọn mẹ̀kúnnù gangan ń ba iye ara yín jẹ́ náà látijọ́ tí wọ́n ti ń fowó ra owó báyìí wọ́n má sì ń fowó ra owó ìkànkanú yín ò sunkún lérí owó tán fi ń ra owó protest lórí owó tán fi ń ra owó ṣùgbọ́n o lè máa àtàkì tẹ́ni ọmọlógo tó ń bẹ pariwo sí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà o lè misleading. You are telling me that I'm misleading people, but you are not protest for the money. You are not protest against CBN of Nigeria for you to buy money. Use your money to buy money. Buy your money. You are using your money, your own sweat to buy your money from bank. Látọwọ́ àwọn POS tó bá fẹ́ gba 10,000 wọ́n á yọ 3,000 wọ́n á kó 7,000 ẹlòmíì yọ 4,000 so jèrè inú àbò sọ́ọ̀tì and you never protest. Ẹ máa protest lórí unnecessary things. Mo ráwọn ọ̀dì òpònú kan náà lẹ́nu méje wọ́n ná protest against Pa Adébánjọ Ayọ̀ Adébánjọ kó lọ step down abẹ́ẹ̀ ráwọn arìndìn protest lórí owó tẹ́ ẹ fi ń ra owó. Bọ́lá Ahmed Tinubu ń gbádùn, Obi ò sọ́fà fún owó, Àtíkù ò sọ́fà fún owó, gbogbo àwọn gómìnà yín ò sọ́fà fún owó, ẹ̀yin lẹ ń sọ́fà. You need to come out and protest. Ẹ sì ń sanwó omi ẹ̀ ń sanwó ná tẹ́ ẹ bá fẹ́ ra nǹkan wọn láwọn ò gba transfer. Wo iye owó tán yọ lórí owó yín wọ́n fẹ́ kó dé àsìkò tí wọ́n bá ṣe election tán náà tó máa sin yín lẹ̀ láti February láti ìgbà tí wọ́n ti bowó jẹ́ láti early February oṣù kẹrin lẹ́wàá tẹ́ ẹ ti ń fowó ra owó ẹ̀ẹ́dẹ̀ sunkún ẹ̀ protest. Èmi ló wá lọ́ta yín, èmi lógun tó mú gbèsè ayé ẹ̀. Ẹ sì ń rówó ra dátà láti máa fi bú mi, ẹ ń rówó ra dátà láti máa sọ pé wọ́n mislead yín. Ẹ sọ pé Tinubu ló máa débẹ̀ wáyé tí Tinubu ò fún owó síta fún yín. Ṣé báwọn náà ní Buhari? Sáwọn Tinubu kọ́ náà ní Buhari ni àbẹ́ APC kan ló wà lórí ipò? Ṣé APC kan ló wà lórí ààrẹ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà? Wáyé tí Bọ́lá Ahmed Tinubu ò lọ pé ókè ó ti ẹ̀ fi jẹ́ ká fi ṣe promo jẹ́ ká sẹ́tùlẹ̀. Wọ́n ṣe é, wọ́n gbowó pamọ́ káwọn èèyàn má bàa rówó fún àwọn èèyàn ń ta. Ẹ̀ẹ́dẹ̀ ronú ara yín wò. Ẹ wá ní kinní kan àwa wí tán eléyìí tó pèrè ní Fásọlá ó ń defend Bọ́lá Ahmed Tinubu ó sọ gbọ́dọ̀ nǹkan nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ jẹ́ kí n wá fídíò náà lọ mi bọ̀ torí I need láti máa fi àfihàn rẹ̀ torí some people will just call me and tell me pé bọ́ ẹlòmíì kàn déédéé pè mí pé mò ń sọ̀rọ̀ nípa Tinubu. Ẹ bá ní mò ń sọ̀rọ̀ nípa Tinubu, mo máa ń sọ̀rọ̀ nípa Tinubu. Ẹlòmíì ò ní wo news tó kọ́kọ́ ti ń lọ kiri àdúgbò mi bọ̀. Mi ìbá ní pé kẹ́ ẹ máa make sure pé ń wá ẹ kọ́kọ́ ń wo news tó ń jáde kó tó di pé ẹ máa sọ̀rọ̀ sí tẹ́ni. Ẹ bá ti rí lórí gbogbo ayé pé news yẹn ti wà already on viral, so please ẹ má pè mí láti máa
máa sọ fún mi pé kí ló dé tí mo fi ń sọ̀rọ̀ tí mo fi sọ̀rọ̀ nípa èèyàn kan. In the concluded 2023 presidential election. In fact, he's seen as one of the super ministers of the Buhari government. Before the election, that is the presidential election, he was on the program. He told me that the APC candidate and his principal, Bola Tinubu, will win the poll. He gave his analysis at the time of the situation. He felt favored the candidate Bola Tinubu at the time. And a declaration of Mr. Bola Tinubu, I've seen a lot of agitation, huge agitations and opposition on the president-elect's victory. I thought we would bring Mr. Fashola back on the program when he made some categorical statement, and he thought that his analyses were watertight. Some of the issues raised on the aftermath of the election now will get our attention tonight on the program. And perhaps some of Mr. Fashola, Mr. Babatunde Fashola, SAN, Minister of Works and Housing. Thank you so much indeed for coming tonight. Good evening to our viewers, and good evening to you. And thank you for having me again. Thank you so much. Just about 40 days before you guys leave office. How does it feel? Well, we're winding down, sending in performance reports to the Transition Planning Committee. So hopefully the burden is getting lighter, and we're looking forward to the finish line. Are you like your principal who said he can't wait to leave office? Well, after 21 years, I think that there must be a time when you say, hey, peace at last. Well, just before the peace. And you need younger, fresher minds, really. Indeed, you are not to run this race now. You are not any younger than you were when you were governor of Lagos State. Well, before then, I was chief of staff. I started at 39. I'm going to be 60 this year. So wow. I tell young people it's time to push us away. Let's see how that plays out. It's going to be part of the conversation that we'll be having tonight. But I want us to start with the election issues before we now go into your office as the Minister of Works and a few issues here and there. And those who are experiencing traffic on the Lagos-Ibadan Expressway are definitely looking out for how that will end, and perhaps maybe a magic wand you might swing on the program tonight that will solve it. But let's begin with the election. You were very categorical. You thought that Bola Tinubu was going to win. Some said that you were so sure because the APC had the rigging plan. Was it? We had a preparation plan. The former governor of Lagos State and a senior advocate a few issues here and there, and those who are experiencing traffic on the Lagos-Ibadan Expressway are definitely looking out for how that will end, and perhaps maybe a magic wand you might swing on the program tonight that will solve it. But let's begin with. So, ẹ jẹ́ kí n wo ilé tí mo fẹ́ play tí mi bá dẹ̀ ti rí a jẹ́ pé problem now a jẹ́ pé a máa play yẹn ní next time because mi fẹ́ gba àsìkò yín púpọ̀ nínú ọ̀rọ̀ yẹn Fáṣọlá ó bẹ̀rẹ̀ sí ní defend Bọ́lá Ahmed Tinubu ó ní Bọ́lá Ahmed Tinubu ó ní ó lè ní dual passport ó lè jẹ́ citizen orílẹ̀-èdè bòmí now ẹ jẹ́ kémi àti yín wá close together ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ díẹ̀ lórí ọ̀rọ̀ tó sọ yẹn nígbà tí àwọn APC member tó bá jẹ́ Labour Party ló nírú dual passport yẹn tàbátìkù mo mọ̀ pé ẹ ti fọ́n síta ẹ ní lè defend ẹ the reason is that tí ẹ bá rántí dáadáa nígbà tí Gbádébọ̀ fẹ́ jẹ gọ́vnọ̀ lẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà gangan nìyẹn o nínú Nàìjíríà nìyẹn o kì í ṣe ọmọ ìlú mi o ìyá ẹ̀jọ́ ọmọ Yíbò bàbá ọmọ Èkó bàbá rẹ̀ ọmọ Èkó ni ṣùgbọ́n ìyá ẹ̀ ló wá láti ilẹ̀ Yíbò ní sáìdì Biafra oríṣiríṣi orúkọ lẹ pè Gbádébọ̀ bẹ́ẹ̀ ṣe ń pè lọ́mọ àlè bẹ́ẹ̀ lẹ́ ń pè ní terrorist lẹ́ ń pè ní hip-hop terrorist oríṣiríṣi orúkọ lẹ́ ń pè bọ́ ìyẹn allegation burúkú lẹ fi hàn lẹ́jẹ̀ because of pé ẹ̀fẹ́ kan dìbò fún Yíbò fẹ́ gba Èkó ẹ̀yin Yorùbá ilẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀
àtàwọn APC yìí kí n sọ pé Yorùbá torí APC náà Yorùbá wà lára àwọn Yíbò wà lára àwọn APC. Yíbò fẹ́ gba Èkó tára àwọn ọmọ Yíbò míì gan tó máa jáde pé ẹ mọ yín mọ Yorùbá ẹ mọ jẹ́ kí Yíbò gba Èkó mọ́ yín lọ́wọ́. Wọ́n máa rí tán bá wà lábẹ́ comment wọ́n máa rí wípé Yíbò ni ẹni tó ń comment. Wọ́n ti gbàgbé wípé Yíbò wà lára àwọn tó jẹ́ mẹ́mbà APC kì í ṣe Yorùbá nìkan torí pé olórí tí wọ́n jẹ́ Yorùbá olórí ti tàwọn PDP jẹ́ Fúlàní olórí ti Labour Party jẹ́ PD ó jẹ́ Òbí ló fi dàbí pé wọ́n ń ṣépè fún àwọn tó bá wà lẹ́yìn Òbí pọ́ máa lè ní wọ́n. Èmi tí mi ìjọ ìwọ̀n gan wọ́n ń pè mí lọ́ máa lè pé mi ń ṣiṣẹ́ fòbí òtítọ́ dẹ̀ lèmi ò sọ ẹni bá ti ń sọ tó bá jòbí náà ló wà níbi pé wọ́n yíwèé fún mo máa kígbe rẹ̀. Ibi tí n bá rí pọ́n ti sọ̀rọ̀ nípa Tinubu èmi asóòtọ́ mẹ́ ibi tó bá ti jẹ́ ìtì máa sọ mo máa sọ kò bá ààyè tì mí kò kú dànù tọkàn mi bá ti dá mi láre mo ti ṣàṣegbé nù tọkàn tèmi bá ti dá mi láre àṣegbé ni I don't want to care whatever you want to say or what you think I don't care tèmi ni pé n tí n bá ti sọ tọ́lọ́run bá ti sọ pé mo sọ wọn ò bá wàá máa sọ ògìlù mi kán máa lẹ̀ mí ògúlùtù mo ti sọ. Ẹ wo gbogbo bí wọ́n ṣe sọ̀rọ̀ sí bọ̀bọ̀ yẹn gbà yẹn wípé báwo lọmọ Yíbò ṣe máa wá jẹ gọ́vnọ̀ ní orílẹ̀-èdè yín tó ṣe máa wá jẹ gọ́vnọ̀ ní orílẹ̀-èdè tiyín ṣùgbọ́n Tinubu lè ní passport orílẹ̀-èdè bòmíì lọ́wọ́ ó dẹ̀ fẹ́ jẹ gómìnà ó fẹ́ jẹ president ní Nàìjíríà lára àwọn òfin tí ò bá rẹ̀ tó bá jóbi ni ló nírú yẹn ẹ ti gbé jáde ẹ ti ní sẹ́ni tó fẹ́ jẹ́ lélẹ̀ ẹ mọye passport tó wà lọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu ó ní ti France ó ní ti UK ó ní gbogbo ẹ̀ lọ́wọ́ British anywhere tó bá ní ó ń gba ìwòsàn ó wà ní France lọ́wọ́ lórí bẹ́ẹ̀dì orí bẹ́ẹ̀dì ló wà báyìí tó ń fi oxygen àti fáànù sí lára tó ń bẹ níbi tó wà tó bá wá dé I get nowhere I am a jagaban a máa lóun jagaban ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sẹ́ẹ̀rí kó sọ̀rọ̀ látijọ́ yìí a dẹ̀ sọ fún yín wọ́n ti inject wọ́n ti fún ni tí ó yẹ pé tó bá ti ṣe swearing fún tó bá yí o ti parí nìyẹn àbó tún ti lọ rèé tẹ fà rẹ mi tí ó ti ń tẹ ó tún ti lọ gbódù ó tún ti wọ gbódù lọ gbódù eléyìí tó tẹ̀ lọ nínú election ó dé báyìí wọ́n announce ẹ̀ ó tún ti lọ rèé tẹ another gbódù mi ó tún ti lọ rèé tẹ̀ mí níbi tó wà ṣebí ẹ̀yin ń pariwo ẹ̀yin wá ń sunkún nísìn kí ni ìṣòro tiẹ̀ pẹ̀lú ti Tinubu kí ni títí ẹ gan kí ni kan gan fi wọ́n lẹ̀ ọmọ àlè ní gbá ọmọ àlè làwọ ọmọ àlè ní wọ́ kíní kan ní wọ́ ọ̀rọ̀ Tinubu ló ń sọ bọ̀tìgbà tẹ́yìn mú ọmọ ọlọ́mọ ọmọ kékeré ẹgbẹ́ sáìsì tiẹ̀ ni ní Labour Party ní Gbádébọ̀ Vivo tó tún jọ ọmọ inú Èkó yín ọmọ ìlú ti yín ni ṣùgbọ́n ẹ kọ̀kọ̀ bẹ́ẹ̀ ẹnì kan dìbò fún Sanwó-Olú tó wá látògùn state another state ṣebí torí pé ó náà wá láti state mi ni ó dẹ̀ own citizen Èkó tó ti ní properties lẹ́kọ̀ọ́ ó ti home Èkó ṣùgbọ́n ẹ̀yin òwò yẹn tí yín lẹ̀ máa ń rí tó bá wá dìgbà tí ẹ wá ṣe sìn lórí yín tó bá dórí ẹlòmíì ẹ parere ẹ máa fọwọ́ ra nǹkan tí yín lórí ẹ dẹ̀ ronú wò kẹ́yẹ ṣèkà so Faṣọlá lè sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn jáde lẹ́nu pé Tinubu lè ní citizen yẹn constitution Nàìjíríà ó fààyè gbà á bọ̀ tó bá dórí ẹlòmíì ni tó bá jẹ́ bí ó ti ẹ̀jọ́ bí tẹ́ ẹ̀ẹ́tì yẹn ẹ ti gbé jáde pé kò sínú ẹ ti máa bẹ̀rẹ̀ sí ní gbé kiri sọ́ọ́rí ni mo fi máa ń sọ fún wọn tó máa ń da ẹjọ́ tó kàn máa dédé bọ́ sábẹ́ kọ́mẹ́ǹtì mi tó yẹ pé ntẹ́nìkì ní bá ti sọ ìwọ náà bẹ̀rẹ̀ sí máa sọ ẹ máa jọ ṣòfò gbẹ̀yìn ayé yín ni ọwọ́ tẹ fi kọ̀kọ́ kúkọ ẹjọ́ máa sórí burúkú ni ìwọ tó rò ní kún ẹ tó máa dá sí tí ó kún ẹ máa sórí burúkú ni láyé yín ṣé bó ní nísìn ó dórí tiwọn nísìn ó ṣe sìn bọ̀ tó bá jẹ́ dòmí ni ẹ mọ̀ fọn rere ká ẹ ronú àti sùn ẹ ronú àtúbọ̀tán náà ṣé bí torí pé Tinubu ò sí nílé Binani tán announce níjọ́wọ́ powin wọ́n ti gbà kúrò lọ́wọ́ rẹ̀ wọ́n ti gbé fẹ́ lómi ayẹ̀mẹ́ tán pè ní Binani ẹ jẹ́ fi fọ́tò rẹ̀ hàn ẹ jẹ́ fi ẹni tí wọ́n sọ bóyá fídíò rẹ̀ tiẹ̀ ní ẹ jẹ́ kí n wo fídíò rẹ̀ bóyá wà ń bí ẹ jẹ́ wo fídíò Binani ẹ jẹ́ àjọ gbọ́ Binani ó kọnu ẹ jẹ́ ká àjọ wo ẹni tí wọ́n ń pè ní Binani nígbà tí wọ́n ṣe kinní fún
tí wọ́n announce yẹ. You with all due respect, the returning officer. No, you're not the returning See, officer. the returning officer is not here. Why you're not I the expect returning that you do this. No, you're not the returning officer. You're not the returning officer. Stop, please. No, Our boss is right here. you're not the returning officer. Please. No, Please. no, This you're not is the returning officer. please. Wait for the returning officer. You cannot Let's wait hear for the Almighty It's God. not possible. Let's hear Almighty It will not God. happen. Let's hear Almighty God, please. I respect you as a father. You cannot. I respect you as a father. Please don't do this. You cannot do this. Please, as a father. You are not the returning officer. You are not the returning officer. Wait for the returning officer. By law. Oh no! Oh! You are not the returning officer. I plead with you with all due respect. Don't do this. Please don't do this. Fear You God. are not the returning You are officer. fasting. You are fasting, and Almighty You are not the returning officer. Allah is watching you. You are not the returning officer. You cannot be this result. Almighty Allah is watching you. You cannot be. Fear Allah. You cannot. Fear Allah. You cannot. It's unfair. There's nothing like so. There's no. Fear Allah. They cannot return. What are you saying? And this one, Allah. You saying? You cannot. No, no, This one, Allah. no. Let's get God. Let's get God. There is a God. No, no, there's nothing like It's that. not fair. It's not fair. No, you are not. No. It can't happen. This is not fair. You cannot follow the result. No. Fear Allah. You cannot. You see, based on No, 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 no. You cannot. based on the small No, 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 no. No, okay, so all like. APC support the highest vote. No, no, Aisha Binani How? Thank you very much. How? ó lẹ́wọ̀ yìí o nígbà tí wọ́n announce that woman tí wọ́n ń pè ní Aisha Binani tí wọ́n announce ẹ̀ as a winner ń lẹ̀ ń gbọ́ yẹn drama lẹ́ ń rí yẹn lọ́dọ̀ àwọn INEC because nǹkan yẹn ló ṣẹlẹ̀ nígbà tí Jagaban ọ̀tọ̀ lẹni tó wọlé ọ̀tọ̀ ní gbogbo ohun tí ayé rí ní ìta gbangba ọ̀tọ̀ làwọn tẹ̀ ń announce as a winner ẹ̀dẹ̀ rí sáwọn tí wọ́n monitor kán ti mọ̀ ń tẹ̀ ń ṣe everybody monitor ni wọ́n monitor gbogbo ètò wọn wọ́n dẹ̀ ń kà á ẹ̀yin wá ń pe nǹkan míì jáde ṣọwárò páwọn yẹn gọ̀ lẹ bá ní kán go to court láìṣà bá gba ilé ẹjọ́ lọ kí ló dé ẹlẹ́jọ́ èmi náà ni èmi Aisha ni ọmọbìnrin arẹwà tó ń fi ìborùn bí yẹ́lò bora èmi lẹ announce tí INEC announce ní last week bí ọjọ́ mélòó kan sẹ́yìn ìwọ ni bọ̀tẹ́lẹ̀ tó wà lẹ́yìn nísìnyí o kò sí kinní o àwọn olóòká ti gbòká o INEC chairman ló bá ní kí gbogbo stay away from premises ìyẹn INEC office ní tó wà ní Adámẹ́wá kan stay away from there ó wá suspend wọn pé kí Aisha kó sì calm down ìyẹn kí Jagaban dé kọ́ nìyẹn kó calm down kí bàbá wọn dé because owó ò pé kọ́ torí Aisha tẹ́ ń wò yìí àti Tinubu Aisha Buhari tó ṣèyàwó Buhari tó wà ní Dubai òun ló suggest woman yẹn wípé kí wọ́n mú ní woman tí mò ń sọ ní pé kí wọ́n mú òun ló ní kí wọ́n mú ẹni yìí òun ló suggest pé òun ló lè ṣe àtìgbà yẹn ní gbogbo kíní wọn ní Adamawa ló ti di pé àwọn pátì wọn ó ti pín sí méjì pátì yẹn ti pín sí méjì látìgbà yẹn toró bọ́ sí jà torí má nìkan náà fẹ́ jẹ tí Tinubu dákọ̀ nígbà kan báyìí
tó ní òun ló ń jẹ́ kó wọlé ọmọ wọn bẹ̀ yẹn mo máa rántí ẹ̀ bí ìrántí ẹ̀ lẹ́ni mo máa rántí ẹ̀ lọ́la ní time mi jẹ́ kí n wò bóyá mo lè rántí ẹ̀ jẹ́ kí n wò bóyá mo fi pamọ́ síbi kan ṣá má bínú bóyá mo keep ẹ̀ mo ti delete ẹ̀ dànù mo delete ẹ̀ dànù tambu ṣé tambu náà tambu wa irọ́ tambu wa kọ́ ó dẹ̀ wù mí mo ń bọ̀ ẹ jẹ́ kí n sáré check ẹ̀ ẹ jẹ́ kí n sáré wo ẹni tí mò ń sọ yẹn mo ń bọ̀ ẹ jẹ́ kí n sáré wo ẹni tí mò ń sọ because mo fẹ́ máa fẹ̀ rí sí mi ní láti mo kàn fẹ́ dá orúkọ ẹni tí mò ń sọ yẹn mo kàn fẹ́ mú wá ni ń bọ̀ ẹ má bínú ẹ̀yin yẹn wa sorry ẹ jẹ́ torí mo fẹ́ fi ok mo bọ̀ ẹ jẹ́ kí n wo ẹni tí ń bọ̀ ẹ jẹ́ kí n wo ẹni tí mò ń sọ bíbá Aisha Buhari suggest Rabiu ok Ribadu sorry suggest Ribadu Binani ticket for Adamawa now gbogbo àwọn nǹkan yẹn nígbà mi ìfẹ́ kà tó rọ́nà yẹn ó pọ̀ mi ìdè fẹ́ pẹ́ so ó sọ ìgbà yẹn ni àwọn pátì wọn ti dá sí méjì ní táìmù yẹn wọn ṣẹ́tù àní ara wọn o ní ìsìn wọn wá dìbò tán ẹ wá rò pé ẹgbọ́n kó mọ̀ tí ẹ̀jọ́ gan obìnrin ṣé wọ́n gbà kan fobìnrin jẹ gómìnà ni wọn ò ní gbà wọn ò lè gbà APC kò ní gbà kóbìnrin rúùlù lé wọn lórí irú ọmọ Aisha tó lọ jẹ tó náà di sẹ́nẹ́tọ̀ àbí fún kí ni sẹ́nẹ́tọ̀ bí nǹkan tọmọ yẹn jẹ nílọrin ní owó di onírin tó bá jọ ọ̀dọ̀ sàlẹ̀ wá ń bí wọn ní obìnrin ò lè rúùlù láwọn lórí obìnrin ò lè jẹ gómìnà wọn lóbìnrin ò lè ṣe gọ́fnà obìnrin ò jẹ gọ́fnà Èkó gan wọn gbà ilẹ̀ Yorùbá bọ́lẹ̀ ti rí obìnrin kó jẹ gọ́fnà rí nílẹ̀ Yorùbá ṣé nílẹ̀ wọn ṣé òyìnbó ṣé Yorùbá sóbìnrin ti di gọ́fnà rí nílẹ̀ wọn bẹ̀ yẹn ni wọn lóbìnrin ò lè rú láwọn lórí ó pè wọn kán lùsì candidate wọn yẹn fún ẹlòmíì kán lùsì gbogbo kan tó wà lọ́wọ́ wọn yẹn fún another party bọ̀pọ̀bìnrin ó rúlù lé wọn lórí wọn ò ní fẹ́ ṣe wọn ò ní gbà wọn jọra wọn lójú bíi pọ́bìnrin ò tiẹ̀ jámọ́ nǹkan kan nínú ilé ayé ni wọn máa dúró pọ́bìnrin ò lè dúró lórí àwọn ibi tóbìnrin bá wà wọn máa lọ́kùnrin tọkùnrin bá wà bí obìnrin ẹni eléyìí ló máa pàṣẹ obìnrin lè pàṣẹ mọ̀nàkà ẹ̀ tọpọlọ rẹ̀ bá gbé tó bá mọ tó ń ṣe obìnrin dá adá láwùjọ gbogbo nǹkan la lè ṣe láti jẹ́ kí nǹkan dùn bẹ́ẹ̀ lè lòmídé lè ṣe gbogbo nǹkan láti jẹ́ kí ilé ayé yẹn bàjẹ́ ìyẹn ò míì tó bá jẹ́ pé wọlé ẹ̀ bọ̀ torí pé àwọn olórí àwọn ẹjẹ́ àjọ gbọ́ ọ̀rọ̀ tó ń sọ ẹjẹ́ àjọ gbọ́ ẹjẹ́ àjọ mọ́ gbọ́ ẹjẹ́ àjọ gbọ́ sọ̀rọ̀. Did very well by saying is an inconclusive, declaring the result inconclusive. And my reasons are simple. The election, whoever sees or monitored the election of Adamawa State knows that the election was marred with violence, rigging, overvoting, and all sorts of manners of irregularities. So the figures that were deposed was really, to me, as far as I'm concerned, they were concocted figures, because some of the ballots, some of the, if one should really dig out, you will find out that some of the beavers, I believe, if the beavers accredited only 10 people, you will see that you will find out that over 30 people must have voted. So that is part of irregularities. So the only way for the REC to come out clean is to declare that result inconclusive, because the commission have the powers that within 7 days to look at it, to review the declaration and return to review the declaration where the commission feels that the declaration was not made the declaration was made under duress, or where it is not made in compliance with the laws and regulations. You understand the reason why INEC declared it inconclusive,
because of the votes in that area and the margin of vote between you and the PDP candidate. But you know the position of the PDP candidate. He said the REC was misled, and in fact the REC is inexperienced. But you have said that the REC did very well. Yes, the RED did very well. He will say that the RED was misled because he wanted to be declared at all costs after rigging the election. What do you mean by rigging? Because it was a known fact, like in one of the local government, he was practically saying, led his cabinet to go to that location, to go to that local government and force the returning officers, the EO and what have you, to come up with a concocted result and declare that result. I mean, you have evidence of yes, the returning officers are there. In fact, they were held hostage. They were held hostage to do that, and they had to run for their dear life. They had to run to a nearby police station, and they were there throughout the night. So with that kind of violence, how can any sensible REC declare the result, declare you winner? And not only that, in another local government called Song local government, about his commissioner, his cabinet commissioner, and the local government chairman, in collaboration with some of the security personnel, they had to beat up the returning officer or the collection officer. As I speak to you now, the guy is in the hospital. And they did what they wanted. They did all they desired to do. So the election virtually, that is just 2 local governments. If you take Mitika Madagali, if you look at the return of the votes this time around, it has never happened. So, madam, I mean, if the election was declared inconclusive, it means that there will be a supplementary election. Yes. The governor says, I mean, and with the figures that have been released, it says he's way ahead of you, and the margin is wide. Yeah. What do you think could happen if there was a supplementary election? I am saying that supplementary election, that was why I came back to Abuja. My lawyer wrote to INEC on the 22nd of this month, because the election was declared on the 20th. And INEC have 7 days to review, if at all the review is sought for by the candidate. So I wrote in a letter, my legal personnel put in a request that we need a review of about 16 local governments. So you don't want to go to the field? You don't want to go back to the election? Until after the review is done. So you until want after the review is carried out. How many local governments? 16, because I am sure of that once this review is carried out, they will come out with those concocted figures by the governor and his alliance that make up that 400 and something. I believe they are concocted figures, and these figures, after the review, it will certainly come down. You don't think that the election was free and fair? It wasn't. No, he came up with all manners of rigging. What about the figures you got? You don't think that those figures were correct? Those figures, the ones you got. Let me tell you what happened. In some of the areas, a House of constituency member House of Assembly result was declared for the governor. That was what was uploaded for the governor. And so many instances. Have you presented these instances to INEC? Yes. We even have videos to show that. In some of these, and in some locations, like in some part of the locations, you see that the beavers were even bypassed. So that you mean beavers was not used in some? Yes. In which areas are these? Most of the areas, most of the local government, like in Mitika, Madagali, Hong, so many. We have listed. But you realize that according to the guidelines of INEC, no election can be conducted without the use of the beavers. Yes, the beavers were there, but it was bypassed. But do you have evidence of that? Yes. We have our agents were there. In fact, some of the locations, the INEC ad hoc staff were not even there, because the violence to which the governor has masterminded and wanted to unleash people on, so people had to run for their life. So let me ask you, madam, should you go to the field for a supplementary election,
Are you afraid of that, of going against the governor in a supplementary election? I'm never afraid, but all I'm asking is that let INEC, Independent National Electoral Commission, please and please conduct a review on this said local government so that it will bring out the real figures for all the candidates. That's just all I'm asking. And as soon as that is done, we will be home and dry, and then we will be confident to go back to the field. That's just I'm asking. You are running, you want to be governor. You realize that if you have your way and you become governor, you will be the very first woman to ever become governor in this country. You realize? Inshallah. How does that make you feel? Great and happy, because I'm not doing this for Binani. I'm not doing this for myself. I'm doing it for every girl child in this country. All right. It's for all the women in Nigeria. I pray that and wish that the best person wins for your state and the interest of your state and that of the country. Thank you so much, Ms. Aisha Binani. Do try to come back, whatever happens in that election. Ó dàbí pé èmi àti yín ti gbọ́, ẹ máa rí pé pẹ̀lú ìrònú ló fi ti gbogbo nǹkan tó ń sọ kò lè work. Bó bá jẹ́ APC náà ni ẹni wọ́n rígì, bó bá jẹ́ PDP náà ni èmi tí ẹ̀ wá fẹ́ béèrè lọ́wọ́ INEC. Ṣé bí ẹni beaver ó dẹ̀ ní owó tẹrun lé lórí? Why tó jẹ́ pé wọ́n ti already calculate iye àwọn tó dìbò accredited àti iye àwọn tó jẹ́ wípé wọ́n dì iye àwọn tí iye èèyàn tó wà ńbẹ̀, iye voters card tó wọlé, iye tí wọ́n dì jáde. Why tẹ́ ẹ̀ gbé sójú bọ́ọ̀dù kó máa show? Why tó jẹ́nu lẹ̀ fi ń pè é? In the first place, ebe ẹ ṣe l'Abuja náà nù tẹ́ ẹ ṣe fún ti general ti president election, instead of you kẹ́ ẹ gbé sí ojú gbogbo àgbáyé kó máa róòlù lọ. Téèyàn bá lọ company níbi tí mo ti máa ń lọ subscribe, tí n bá lọ upgrade internet mi, wọ́n máa já tíkẹ́ẹ̀tì fún mi tí mo máa jókòó. Screen yẹn ó máa lọ lójú screen ni. Kódà tí káàdì tó wà lọ́wọ́ tèmi bóyá ó fẹ́ lò mí fẹ́ yàn mí jẹ, ó máa pe nọ́mbà tèmi lọ́tòkè yẹn tó bá ti ń tan tọ́ọ̀nù mi. Ó ní ojú TV ni wọ́n ti gbé tẹlifíṣàn sí gbogbo wájú àwọn káńtà tó wà ńbẹ̀, àwọn cashier gbogbo àwọn tó wà ńbẹ̀ yẹn, TV wà lókè tí wọ́n ti gbogbo nọ́mbà tí wọ́n store sínú kọ̀ǹpútà wọn, sínú kíní tíkẹ́ẹ̀tì tí wọ́n fi tán jálé ẹ lọ́wọ́ bíi nọ́mbà pé kó fi jòkó, gbogbo ẹ̀ ló máa show lójú TV. Gbogbo ẹ̀ ló máa show lójú TV. Ìwọ gan ti lè máa sùn lọ tí wàá ti gbàgbé tó lórí ìrọ̀lẹ́ pọ́nlẹ̀, wàá kàn déédéé gbọ́ tí kíní yẹn máa pe nọ́mbà ẹ ni. Wọ́n bá ti wo ojú kíní báyìí wàá ti rí nọ́mbà ẹ lókàn, wàá wọ ọwọ́ rẹ wò. Why tẹ́yìn ò ṣe yẹn? Ordinary kíní nìyẹn, ordinary ọ́fíìsì. Ẹ fẹ́ jẹ ààrẹ, ẹ kàn ń ríyàn lójú bí ọ̀rọ̀ orílẹ̀-èdè yín, ẹ ń ríyàn lójú. Bàbá wa sọ̀rọ̀ ẹ jókòó ẹsẹ̀ ẹnu gbásùn bí ẹ ń fùfọ̀, ẹ mọ̀ kábú, ẹ mọ̀ bú yẹn, ẹ mọ̀ ní you are bully, ẹ mọ̀ yàtọ̀ nínú kéèyàn sóòótọ́ àti kó bully. You don't know the difference between of the truth and bully. Ẹni bá ti ṣòótọ́ now is bully, truth is bully in you, from you. Gbogbo ẹ̀ bó yẹn mọ́ wá torí ẹ mórí fọ́ mi. Báwo lè ṣe máa sọ wípé ẹni tó bá sòótọ́ ń bully? Ẹni bá ti sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹ tó bá tell you the truth, the person they tell you the truth is bullying. Why are we compare it together? Because mo ní ìgboyà láti lè sọ òótọ́ ọ̀rọ̀, láti lè confront ẹ. Ẹni tí wò lè confront, ẹni tí wò lè face, mo wá ní ìgboyà, mo confront ẹ, mo sọ jáde. Ó ti di bully, ó ti di pé ó disrespect, ó ti di pé ó ní ìgbéraga, ó ti di proud. That girl, she's too proud, she's too full of herself, she's too proud, she's too rude. She's too rude to header. You are bullying our header, you are insulting our header because I tell them the truth. Is that an insult? Ṣé insult náà ń pè yẹn? Is that an insult? Ṣé insult nìyẹn? Ṣé insult nìyẹn? Lọ́dọ̀ tí èébú nù, ó ti di èébú, ó ti di bully. Because of pé mo sọ òtítọ́, mo sọ òdodo fún yín, ó ti di pé mo ń bully. Èèyàn ò lè sọ òtítọ́, èèyàn ò lè sọ òdodo ní orílẹ̀-èdè Nàìjíríà níbi tó dé dúró lénìí. Ẹni bá fẹ́ sọ òtítọ́ ẹ̀rù á máa bà á,
ẹ̀ ń kọ́ àwọn èèyàn nírọ́, ẹ jẹ́ káwọn èèyàn lè ní freedom láti lè sọ òtítọ́ ọ̀rọ̀ fún àwọn èèyàn. Ẹni tó bá wá ń parọ́ ló ń rí ilé ayé gbé púpọ̀, ẹni tó bá ń ṣẹ̀tàn òun ló ń rí ilé ayé gbé, ẹni bá ń sòdodo ẹ jẹ́ kó rí ilé ayé gbé, ẹ gbógun tì í, ẹ ní ilé ayé ẹ̀ lára, ẹ ṣe ilé ayé ẹ̀ bí wẹ̀ pé bóyá pé kí ló wá ilé ayé fún. Ẹ̀yin dẹ̀ ń gbàdúrà pé kẹ́yìn máa lọ sókè, kò lè ṣeé ṣe. That is why tí mo ṣe máa ń sọ ní gbogbo ìgbà wípé ẹnikẹ́ni ni mo sọ, ìsọkùnrin ni ìsọbìnrin ni, tó dúró tó ń takò mí, tó lóun ò ní jẹ́ ń lọ láyé, tó bá tásìkò àti ṣe rí ẹ̀dá bẹ́ẹ̀ láyé, ọ̀run á máa gbáre nẹ̀ náà dànù ni. Ẹni tó yẹ pé gbogbo ohun tí mo bá ti sọ báyìí ló máa ń kó lára. Gbogbo ẹni tó ní mi lára láyé tó ń dà mí láàmú ni mo sọ. Tó bá tásìkò tán máa ṣe rere, tán máa soríire báyìí, tán máa tíre máa kàn, orí inú rẹ̀ á máa tako ẹ̀dá bẹ́ẹ̀ ni, orí inú ẹ̀dá bẹ́ẹ̀ máa tako ni, tó máa yẹbẹ̀. Ẹ jẹ́ ká ronú ẹ̀yàn ọmọ Yorùbá. Ṣé rí gbogbo tẹ́ bá lẹ̀ ń defend èèyàn? Do you need to defend anybody? Ẹ ní láti máa defend irọ́, ẹ máa dúró lórí òtítọ́. Mo máa ń like àwọn tó máa encourage mi always tí n bá sọ̀rọ̀. Ibi tí n bá ti sọ̀rọ̀, tí n bá sọ̀rọ̀ kan, tán bá pè mí, not attacking. You don't need to be attacking me for anything. Mo máa ń like kéèyàn encourage me to do more. But tí mo bá ń sòótọ́, tí mo bá ń rí káwọn èèyàn máa sọ fún mi pé why tí mo ṣe ń sọ̀rọ̀ yẹn, ó máa ń really hurt mi gan. Ó máa ń dẹ́gbà téèyàn bá la gogo mọ́ mi lórí ni. Tí mo bá sòótọ́ rọ̀, tí èèyàn wá kàn dédé attack mi pé why tí mo fi sọ, ó máa ń dùn mí, ó máa ń dẹ́gbà tán bá ń gún mi lábẹ́rẹ́ ni. Pé ṣé mo jẹ̀bi bí mo tún ṣe sọ̀rọ̀ ni? Lóòótọ́ you can think pé kìíní kan, àwọn míì lè máa ẹlòmíì ò kan lè fẹ́ kẹ́ ẹ sọ rárá. Sọ yẹn is because of themselves. Selfish interest ti wọn. Mo láwọn míì máa ń kọ̀ mí sẹ́, wọ́n á nítorí pé ojú ń ti àwọn ti ní bat ló máa wọlé, àwọn ti náwó ládùúgbò àwọn ti sà wọ́n sí yẹ̀yẹ́, àwọn kò lé Amẹ́ríkà, àwọn wá sí Nàìjíríà láti wá dìbò, so táwọn bá tó bá wá lọ lùsì wọ́n mọ̀, so because of that lùsì ni wọ́n sì fẹ́ kó gbogbo orílẹ̀-èdè sínú wàhálà, because of yẹ̀yẹ́ tí ò ní kankan tó jẹ́ pé ẹ kàn fi ṣe géèmù ní pé it's a game kò ní mínì. Àwọn náà try tiwa ni, ṣùgbọ́n kankan ẹ̀yin ò wọnú àǹfààní tẹ́ẹ̀gẹ́ torí pé ẹ̀yin ti wà nílùú òyìnbó, torí pé ẹ̀yin ti ń gbádùn bẹ́ẹ̀, ẹ̀ẹ́dẹ̀ fẹ́ mọ tẹ́lòmíì jẹ nílé mọ́. Ní gbogbo nísìn ìbò tó yẹ kán ṣe, election tó yẹ kí wọ́n ṣe, kí wọ́n dìbò yẹn lọ. Ṣé ti tèkó sí wọ́n ti ń tún dì? Wọ́n ti tún tèkó dì o. Ẹ̀ẹ́dì pé wọ́n ti pa tèkó rẹ́, but àwọn state míì nílẹ̀ Haúsá ẹ̀ẹ́dì pé wọ́n tún wọ́n dì lọ́wọ́, àwọn náà tún dì yẹn. But ní ilẹ̀ Yorùbá wá ń bí wọ́n ti bẹ́rì tèkó, bá a ṣe rí tèkó tó yẹ kí wọ́n tún dì, wọ́n ti bẹ́rì rẹ̀, INEC ti bẹ́rì rẹ̀, Sanwó-Olú náà fẹ́. Ṣé rí ẹ jẹ́ kí gbogbo ẹ̀ lọlẹ̀, ṣé bẹ́ẹ̀ sì ń fowó ra owó? Ṣé kò yẹ kán tún ìbò Èkó dì, kán tún dì pẹ̀lú bẹ́ẹ̀ ṣe rí pé èèyàn ta sílẹ̀, wọ́n lu èèyàn, wọ́n ti ẹ̀ dìbò bòmí rárá, wọ́n ti ẹ̀ dìbò ní bòmí rárá. Ṣùgbọ́n tó bá ti di tán yín, ẹ máa bẹ̀rẹ̀ sí ní máa dogun, ẹ máa parọ́, ẹ máa defend ẹni tó wọlé. Wọ́n ti gbà àbí nǹkan náà declare as a winner, wọ́n ti gbà kúrò lọ́wọ́ ẹ̀, wọ́n ti gbé fún fìrìntì bí nǹkan, bí fìnírìntì bí nǹkan náà lòun wọlé, wọ́n ti gbé fẹ́ léyùn, ẹlòmíì ti gbà àti mọ̀ ti Tinubu báyìí. Ṣùgbọ́n ẹni tó bá ti ń sọ pé wọ́n lè gbé Tinubu wọbẹ̀, wọ́n ti ń lọ rèé gbé wọn kó tó dijọ́ náà, wọ́n ti ń lọ rèé pa wọ́n mọ́lé kó tó dijọ́ náà, wọ́n ti ń lọ rèé arrest wọn kan sọ wọ́n sínú túbú kó tó dijọ́ náà. Bẹ́ẹ̀ bá sọ wọ́n sínú túbú, bẹ́ẹ̀ sì àwọn èèyàn léṣe, kò mí pé àwọn tí ó ṣiṣẹ́ ò ní ṣiṣẹ́, àwọn tí wọ́n jáde ó jáde, because ẹni tó bá mọ̀ pé òun fẹ́ jà fún ẹ̀tọ́ òun kó jà fún ẹ̀tọ́ ẹ̀. Ẹni tó bá mọ̀ wípé revolution ò ní ìdí ẹ̀, ẹ mọ̀ páwọn míì tán bá ń takò yín lénìí torí pé nǹkan yín ò bọ́ mọ́ wọn lọ́wọ́ ni, wọ́n rí ìfẹ́ tí ẹlòmíì tán máa ní sí àwọn èèyàn míì, ṣùgbọ́n ìlara á jẹ́ kán lọ support ẹni tí ò yẹ kán support because of selfish interest and hatred and jealous. Wọ́n máa lọ support ẹni tí ò yẹ kán support. Ìgbọ́n torí pé wọ́n kalẹ̀ dídì kórìíra ẹnìyẹn, wọn ò máa pọ̀ lówìn ni o, but wọn ò ní ṣe. Wọ́n dẹ̀ ń pera wọn náà páwọn fẹ́ di ààrẹ, wọ́n dẹ̀ sọ páwọn náà olóòótọ́ làwọn náà. Ṣebí nílé ayé tá a wà náà ni ẹ máa gbàbọ̀dẹ̀, ẹ ti sòótọ́rọ̀ sẹ́yìn.
nígbà bá wá kù 9 minutes ẹ wà máa yọwọ́ ṣebí torí pé election ò tí ì lọ ní gbogbo ẹ̀ sì fi ń rí báyìí mo mọ̀ pé tán bá ti dìbò ààrẹ tẹ́lẹ̀ rẹ̀ bá ti padà wọlé nìsín gbogbo ariwo tẹ́ ń pa mo mọ̀ padà wálẹ̀ ẹ jọ kí lẹ fẹ́ gbà nínú kẹ́ máa parọ́ fún yàn kí lẹ fẹ́ gbà nínú kẹ́ máa defend irọ́ tẹ́ máa mòótọ́ bọ̀ tẹ́ máa sọ pé kò yẹ kán sọ só yẹ kó tiẹ̀ sọ ni kò gbẹ ẹnu wọn láti sọ kò gbẹ ẹnu rẹ̀ láti sọ̀rọ̀ kò gbẹ ẹnu rẹ̀ láti sọ̀rọ̀ jọ kí wàá lẹ ń sọ pé káwọn èèyàn máa sọ̀rọ̀ fún kí lẹ ń pe àwọn èèyàn lólòtítọ́ fún nígbà tẹ́ ẹ bá ronú wípé ọ̀rọ̀ tẹ́nìyẹn ń sọ o kò yẹ kó sọ ọ̀rọ̀ tó ń sọ kò yẹ kó sọ ẹ ní ronú anyway mi ò ní gba àsìkò ẹ̀yin èèyàn mi púpọ̀ mo kàn ní kí sáré wá fún yín ní ìròyìn eléyìí tó ń lọ torí mi ní papọ̀ rárá mo ní kí sáré wá fún yín lélẹ̀ ni ká tún jọ interact ẹ̀ torí ibi tán ba péjì wa jẹ́ dénú ṣé bí mo sọ fún yín ṣé ẹ rí pé mo sọ fún yín ẹ̀yin tẹ́ ẹ sọ pé ó ti tán fún yín pọ́n ti padà lẹ́yìn yín sọ tún ti rí lẹ́ni lórí Tenny ọmọ ológo TV orí pé ó ti wọ 56,000 followers mi ì sọ fún yín pé ẹ̀wọ̀n èèyàn ń wọ ẹ̀ẹ̀kan blọ́ọ̀kì torí tẹ̀tẹ̀lẹ̀ irú tó ń lo oṣù kan oṣù méjì kó tó di pé ó ń lo oṣù kan kó tó di pé ó ń wọ another every week ló ń wọ 1,000 tẹ́lẹ̀ tí n bá tó bá láàrin 3 days a tún ti wọ another kódà bí ó ṣe wọ 50,000 gan kò yé èmi gan láàrin oṣù kan péèjì mi dẹ̀ sáré wọ 50 láti 10 ó lọ ní fà ológo lọmọ láti ilẹ̀ ẹ̀yin ló lófo ibẹ̀ ló ti tán fún yín ni mi ì sọ fún yín pé kò tán fún mi ẹ̀yin lẹ̀ ń blọ́ọ̀kì èrò mi. You are blocking my people. You are blocking my viewers. It is not finished for me. You are the one to finish fún. Ṣé sọ fún yín kò yẹ kí n rí èèyàn mọ́. Why? Ṣé bẹ́ẹ̀ ni tí wọ́n bá padà lẹ́yìn rẹ̀ kò yẹ kó tún máa rérò kan tó máa follow page yẹn. That means my page is temple of the truth. Yes, my page is temple of the truth. We are not lying. We are not going against anybody. We are not discriminate. We are not tribalism. We are not criticizing anybody. We are not misleading anybody. But we are saying the truth on our platform. And people love me and I love my people. Continue to block them. So nígbà tí ògo rẹ̀ bá dé, wọ́n máa block yẹ kó ń di ẹni. O lè máa rí táṣẹ́rẹ́ jájẹ. Ṣùgbọ́n nígbà tó bá tásìkò àṣẹrẹ tiẹ̀ náà láyé, wọ́n máa dènà ẹni. Wọ́n máa dènà rẹ̀. Ọ̀run á máa dí ọ lọ́wọ́ wọ́n máa rí ìdíwọ́ àti ìdènà. Thank you so much ẹ̀yin tèmi ṣe fẹ́ pè wọlé tẹ́ bá fẹ́ pè wọlé ẹ pè ní sórí +44746669491 the last word kò yẹ kí n mention ọ̀rọ̀ yìí kò yẹ kí n sọ̀rọ̀ yìí rárá mo kàn fẹ́ sọ̀rọ̀ yìí ni kò yẹ kí n sọ torí mo ti ní mi ní dá sí anything. Èèyàn kan wọ́n sẹ́ndì fídíò yẹ sábọ́ọ̀dù kan sí mi lánàá mo gbọ́ tí wọ́n ń sọ nínú fídíò yẹ torí mi ì wò wọ́n sẹ́ndì ẹ̀ sí mi mo wá try láti gbọ́ lóòótọ́ wọ́n lè máa báyàn jà but kò yẹ kẹ́ máa parọ́ mọ́ mi o ẹ má parọ́ tí mi bá sọ mọ́ mi o torí ẹ̀ ń sọ nínú ọ̀rọ̀ yẹn wípé ẹni èmi sọ fún yín pé Ìyá Tọ́pẹ́ àjẹ́ ni Ìyá Tọ́pẹ́ wòlíì ni Ìyá Tọ́pẹ́ I never discuss Ìyá Tọ́pẹ́ with you. Bí Tọ́pẹ́ fúnra rẹ̀ bá rojọ́ ara rẹ̀ fún yín ẹ̀yin lẹ mọ̀ bí tẹ́ ẹ ti mú Tọ́pẹ́ èmi mo gbé Tọ́pẹ́ dé àárín yín Tenny ọmọ ológo ń ló gbé Tọ́pẹ́ dé àárín yín ló jẹ́ kẹ́ ẹ mọ̀ Tọ́pẹ́ èmi lè má gbójú jáde but èmi lè mi gbé wá àwọn tó dẹ̀ líǹkì mọ́ láti fi lè dà mí ó ti fi everybody sílẹ̀ fọlọ́run òun fúnra ẹ̀ mọ̀ pé ó ń dà mí yes but kì í ṣe pé nǹkan tí mi ì bá sọ kéèyàn sọ mi ò lè pè yẹ́ ẹ̀ ní àjẹ́ I can never say that kò síbi kankan tí mo ti ní àjẹ́ ní ìyá ẹ̀ mi ò dẹ̀ rojọ́ ìyá ẹ̀ fún yín rí rárá mi ì rojọ́ èèyàn ẹ̀yin lẹ máa ń kọ́ mi ì pè yín gbà yẹn and since was then I never talk to any one of you mi ì bẹ́ẹ̀ nìkan kan yín sọ̀rọ̀ but tí nǹkan bá ṣẹlẹ̀ láàrin yín ẹ jọ̀ọ́ ẹ má kàn déédéé máa sọ nǹkan tí mi ì bá sọ tẹ bá dẹ̀ ní voice note torí mo mọ̀ pé ẹ máa ń rìkọ́ọ̀dù èèyàn ibi tẹ bá ti ní voice note ibi tí mo ti sọ pé Ìyá Tọ́pẹ́ àjẹ́ ni you can bring it out ẹ lè gbé sí gbogbo ayé kí gbogbo ayé gbọ́
and for you Tọ́pẹ́ ní abẹ́ wọ́n send it here fún mi please o ti apologize from me o ti ní iye ọjọ́ tó ti ń bẹ̀ mí tó ti ń bá mi sọ̀rọ̀ but my mind mi ò kàn sáàsùn ni mo torí pé you really hurt me because tán bá lómi ló máa ṣe jajiná èmi máa sọ pé ìmọ̀ràn bíi tìgbín kọ́ gbogbo ẹni tí èmi bá mú tó bá mú bí ọmọ ìyá ẹ máa really forehand mi gan gbogbo àwọn tán jọ tán kọ ẹ nígbà yẹn náà lọ́ọ̀ nílé náà líle ẹ ti jọ jà lẹ́jọ́ jà nígbà tí wọ́n bá ń kọ́ tí woman kan ló ń pe rẹ̀ ní kìtẹ̀ ló porúkọ ẹ̀ tán sẹ́ndì sí mi mo kàn fẹ́ fún ẹnìyẹn ní warning ni o kó bá mi sọ fẹ́ nìyẹn in case tó bá padà ń ṣe program ẹ̀ tó bá ń ṣe show ẹ̀ because you are doing show tó bá padà ń ṣe show ẹ̀ ẹnìyẹn ló ń jẹ́ ògo àpèsìn please woman o ní o kọ nínú abẹ́ kọ́mẹ̀ntì ẹ̀ yẹn I swear to Almighty God láti ìjọ tí mo ti kúrò láàrin yín I never watch Tọ́pẹ́ mo ti block yẹ mo block yẹ mi ò wò yín mi mọ nǹkan tẹ́ ń ṣe but mi kì í fẹ́ kẹ́ máa fà mí mọ́ ọ̀dọ̀ yín ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run ẹnìyẹn wá ń sọ ní abẹ́ kọ́mẹ̀ntì yẹn pé Tẹ́ni ló sọ fún un bẹ́ẹ̀ I remember ẹnìkan kọ́kọ́ kọ́mẹ̀ntì pé Madam Sọlá Yusufu ẹnìyẹn sọ síbẹ̀ pé she said your mom is wòlíì ìyẹn màmá ń sọ pé wòlíì nìyá rẹ̀ ẹnìyẹn wá ń pèrè ó lóun ògo àpèsìn ó ní Tẹ́ni ló sọ fún bẹ́ẹ̀ I remember kí ló dé tó ń remember sẹ́mi mẹ́ẹ̀rí ẹni tó ń pèrè ní kíní ṣe ẹni bó ṣe máa ń blackmail mi tó máa ń kúrò ọmọ mi ni mi ò mọ̀ ẹ́ rí o ẹni tó ń sọ̀rọ̀ yẹn mi ìrírí mi ìmọ̀ rí o ó lóun remember ó lémi ni mo sọ fún ìyá òun remember ìgbà wo ló remember sí ojú ẹ ló ṣe wáyé tẹ́ máa ń parọ́ mọ́yàn ìyẹn lọ́tọ̀ ẹ tún fi yẹn wá máa gbógun ti Tẹ́ni ọmọ ológo ẹ máa tún fi yẹn wá máa búlì mi ẹ máa fi yẹn gbógun wá fún mi ẹ ń fà mí sínú wàhálà tẹ́jọ́ ń fà fúnra yín ìgbà tó ń dùn láàrin yín sẹ́mi ò ti kúrò ní ìgbà tẹ́jọ́ gbógun tì mí ẹ gbógun tì mí ni ẹ gbógun tì mí láàrin yín bẹ̀ yẹn with a lot of work iṣẹ́ tí mo ṣe fún yín kí ni mo gé níbẹ̀ ẹ búlì mi ni ó ní iye oṣù tẹ́ fi bá mi jà mo tún wá sọ pé torí wípé you promote me mi ò ní ever láyé jáde fún Esabod láti fún lésì I can mo tún sọ kò sí nǹkan tó lè ṣe mi ní fún lésì mo ti sọ yẹn mi ì ní fèsì kó bú mi látò ní dọ̀túnla mi ì ní dáhùn èmi máa ń mọ orísun gbà mí bí àwọn mi ò bá mọ orísun nǹkan mi wà tí wàá fojú fò dà èmi máa ń fojú fò nǹkan mi ó lè máa hurt mi kí n pa lówe bọ̀ pé màá jáde fully màá máa fún báwọn tó èmi ni mo ti jẹ́jẹ́ torí mo promise èèyàn kan ni pé mi ní ever láyé down mi dẹ̀ ní down but tẹ́ bá ti ń sọ̀rọ̀ ẹ má parọ́ mọ́ mi nínú àwọn ọ̀rọ̀ yẹn ẹ̀jọ́ tẹ́ bá ti ń sọ̀rọ̀ yẹn má máa forúkọ tèmi síbẹ̀ ẹ lè máa dárúkọ àwọn mo ti gbà ẹ máa dárúkọ àwọn tí ẹjọ́ ṣe àná èyí tẹ̀ dẹ̀ ń kọ́mẹ́ǹtì kiri tẹ́ ń sọ pé mi ni mo rán èmi ni mo sọ bẹ́ẹ̀ tí sójú ẹ ni mo ṣe sọ fún ìyá ṣé ìyá ló sọ fún ẹ pé èmi ni mo sọ fún òun bí ìyá bá ń sọ fún yín ó yẹ kẹ́ ẹ ti mọ̀ ìyá látòní dọ̀la ìyá lè ra ẹni tí àràbù kọ́rọ̀ lè dùn ní bọ́mọdé bá ṣe bó bá pa mí láyò máa fòjòrò sí i bọ́mọdé bá pa mí láyò nìyá máa ń fọ̀rọ̀ rẹ̀ ṣe á fi òjòrò bọ̀ anything ló lè sọ kó fi defend rẹ̀ ìyẹn ò mí ìpínkẹ́ wá máa fi bú mi kiri ẹ̀dẹ̀ ń bú mi ẹ̀dẹ̀ ń purọ́ mọ́ mi lórí nǹkan tí mi ṣe ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ sí mi kí ló tẹ̀ ń parọ́ mọ́ mi ṣé fẹ́ kí n gbé yín ṣépè ni ẹ wá sọ fẹ́ mi pé mi ni mo sọ fún ìyá ẹ ṣí èrè ni ṣé mi ń dá sọ̀rọ̀ yín ni ẹni ìyá tí mi ìbá ìjọ wo mo ti bá ìyá sọ̀rọ̀ ìjọ tí mo lè ní ìyá yẹn pè mí níjọ tí mo ní accident tó fi mọ́tò gbá mi tán attack mi ní 26 ní 2020 ni mo lè ní pé mo receive call ìyá yẹn last ni mo lè sọ pé bóyá ó pè mí last ni mo fi wò pé ìgbà mi wà téèyàn bá ń jà kì í ṣe bí kéèyàn kú she called me not only her madam Bímpé adé madam Bímpé aláṣọ àdúrà ló kọ́kọ́ wọlé mo ní sọ́ọ̀tì ẹ̀ ń bá ń sọ̀rọ̀ ni ló kọ́kọ́ mi wọlé ńjọ́ yẹn I never talk to her mi ò dẹ̀ once pé ìyá Tọ́pẹ́ lájẹ̀ rí fún anybody báwo mo ṣe máa pè yẹ́ ẹ̀ lájẹ̀ okùn ìyá ó sọ pé Tọ́pẹ́ sọ pé ìyá òun wípé okùn ẹ̀mí tèmi ọwọ́ ìyá ẹ̀ ló wà ìyá Tọ́pẹ́ ò kì í ṣe wòlíì náà màmá ẹ̀ ń lọ chọ́ọ̀chì ni màmá ẹ̀ ò ní chọ́ọ̀chì náà màmá Tọ́pẹ́ ò ní chọ́ọ̀chì màmá ẹ̀ ò kì í ṣe wòlíì bẹ́ẹ̀ yẹn náà
kì í ṣe pé màmá ẹ̀ jẹ́ wòlíì pé bóyá ó dá ó ní chọ́ọ̀chì náà màmá ẹ̀ ò ní chọ́ọ̀chì náà wọ́n máa ń lọ chọ́ọ̀chì ni ìyá ẹ̀ lè máa pray ńgbà yẹn yes because I help his son mo mú ọmọ ẹ̀ bí ọmọ bí àbúrò so ohun tó bá nílò lè fi ṣàdúrà fún mi náà tó wá gbọ́ pẹ́ni tí tó jẹ́ bí ẹ̀gbọ́n fún ọmọ ẹ̀ tó mú ọmọ ẹ̀ tó ràn ọmọ ẹ̀ lọ́wọ́ tó wá lórí rẹ̀ ó wà lórí ìdùbúlẹ̀sàn kí ló lè ṣe tí ò lówó tó lè sọ àdúrà náà ló máa gbà ẹ wá níyẹ̀ ló so okùn ẹ̀mí ta ni anybody kọ́ ẹnìkan kò so ògùn fẹ́mi o ẹnìkan kò so ògùn fẹ́mi o mi ò gbaṣẹ́ lọ́wọ́ èèyàn kankan o tó máa ń parọ́ fún yín ló kú o ó so okùn ẹ̀mí ta ni rọ́ ẹnìyẹn náà tó wá ń kọ́mẹ́ǹtì olórí burúkú lémi ó tún ní I confirm mo confirm bẹ́ẹ̀ woman tí wọ́n ń pè ní àpèsín ẹjọ́ nítorí ọlọ́run mi ò fẹ́ dá anything you fracas please remove my name from you mi ò rò bó wà níbẹ̀ rí kó o dẹ̀ rí mi kó o rí pé mi àti ìyá yẹn ń sọ̀rọ̀ àbí mi gbé mo ò mọ ẹni tẹ́ ń sọ̀rọ̀ rí mo rí mo lọ sórí péèjì ẹnìyẹn mo wojú ẹnìyẹn mi ò rí ẹnìyẹn rí mi ò dẹ́ ẹnìyẹn mọ̀ torí mo try láti wò pé kéèyàn bá fún mi ní information kan mo máa try láti ṣe investigation sẹ́ni tí mo mọ̀ rí ni kí n tó sọ̀rọ̀ mi ìmẹ́ni tó sọ̀rọ̀ yẹn rí ó dẹ̀ lójú ẹni you remember ń bo ṣé mi àti ẹjọ́ sọ̀rọ̀ rí ni ó lé mi ni mo sọ fún ìyá lójú ẹjọ́ ẹ má pa mí pọ̀ mọ́rọ̀ tí tẹ bá ti ń jà ẹ má máa fọ̀rọ̀ mi sábẹ́ kọ́mẹ́ǹtì yín o torí nígbà tó ń dán tó ń dùn tẹ́ẹ̀jọ gbógun tì mí mo sún sẹ́yìn ni o tẹ́ fẹ́ pin mí lẹ́mìí ó ní iye oṣù bíi 8 lẹ fi ń dáàbò mi lójoojúmọ́ tí mo dẹ̀ gbà fọlọ́run torí gbogbo ogun tí mo rí lẹ́nìí kò sẹ́yìn yín gbogbo yín náà lẹ́jọ́ wà ń bẹ̀ ṣùgbọ́n I forgive but I also learn a lesson forgiveness mi kò lè sọ pé kí n dìdìrìn ìwọ tó pẹ́ dẹ̀ lè bẹ̀ mí o lè pè mí kó o apologize but for me I just stay away mi ò bínú but tán bá ń sọ̀rọ̀ yóò nítumọ̀ lábẹ́ you need to caution them I don't watch you I don't know whatever you are doing I don't know what even mi ò mọ nǹkan tó ń ṣe but if anybody come under you and mention my name and abusing me or to lie against me I won't allow that please mo ti lọ nìyẹn mi ò bẹ́ anybody yín jà èmi máa ń fi ìdájọ́ èèyàn sọ́wọ́ Ọlọ́run ni torí pé tí n bá dúró tíyàn pẹ̀lú inú kan tí ẹni yẹn bá dà mí tí mi ò bá ronú pé èèyàn lè dà mí tí n bá rí pé ẹni yẹn dà mí ó máa ń dùn mí gan gbogbo tó ń ṣẹlẹ̀ lórí social media lẹ́nìí kò sẹ́yìn yín náà kò sẹ́yìn rẹ́ gan pẹ̀lú ṣe bí wọ́n mú òótọ́ torí pé wọ́n fẹ́ bá mi jà ṣe bí mi àti ìyá a wà lórí fóònù iye ọ̀rọ̀ tá a jọ sọ still náà nǹkan dey back you but lẹ́nìí nǹkan ẹ̀jọ̀ ń jà so bọ̀ tẹ́ bá ti wá ń jà yẹn má mú tèmi sí ẹjọ́ mo bẹ̀ yín ni tẹ́ bá ti sọ̀rọ̀ yín ẹ sára máa yọ tèmi bọ̀ tẹ́ ẹ bá wá yọ ń tẹ́ ẹ bá mọ̀ pé mo sọ ní kẹsàn tí mi bá ti sọ ẹjọ́ ẹ má fi sí gbogbo wo ní sórí ibú o ní mo rí ibú sọ ẹnu o torí èlé tó pe rẹ̀ ló gbà pé sí tó ń purọ́ tí ò sojú ẹ tó lémi ni mò ń lọ sọ̀rọ̀ fún ìyá tẹ́ ẹ bá fẹ́ ṣòfò lé ẹ dákun torí Ọlọ́run ẹ má dárúkọ mi sí tí mi ìbá ti sọ I never called mama once mi ò dẹ̀ pé ìyá Tọ́pẹ́ lájẹ́ rí tí ìyá bá dẹ̀ ni mo sọ bẹ́ẹ̀ kó gbé voice note ibẹ̀ jáde ibi tí n bá ti pè ìyá Tọ́pẹ́ lájẹ́ ibi tí n bá dẹ̀ ti ní ìyá rẹ̀ wá bí mo ti rojọ́ rẹ̀ mo rojọ́ ìyá Tọ́pẹ́ rí fún wọn ṣé mi tó pé ìyá gan máa fọ́ọ̀sì mi pé kí n sọ̀rọ̀ ni tí mi ní sọ̀rọ̀ tí ìyá máa sọ̀rọ̀ ń gbà mí gan tó yẹ pé màá kàn máa sọ fún tí máa tẹ́ni máa ṣe ẹ wo kò sí nǹkan kan wọn á bá mi náà lé mo kàn máa ń yí gbogbo ọ̀rọ̀ yẹn dànù ni pé ẹ̀yìn kò sí nǹkan kan jọ sẹ́mi ni mo máa rojọ́ ṣé mo dédé ń pè ní I don't call you if you don't call me I don't call you tẹ bá pè mí tí máa fẹ́ pọ́n bá ní àwọn tó fẹ́ ra nǹkan mo máa ń fi mẹ́sẹ̀gì sílẹ̀ ni bọ̀ kí n dédé kọ̀ no mi dédé pè yín ẹ̀yin lẹ máa call mi because mi ìmọ̀ time tẹ wà mi ìmọ̀ time tẹ ń sùn if you call me I will pick your call as a mother I never told you your mama Tọ́pẹ́ is a witch how can I say that bó mo ti máa sọ orú nǹkan bẹ́yẹn pé ìyá Tọ́pẹ́ àjẹ́ ni ìyá ẹ̀ tó jẹ́ pé bàbá ẹ̀ gan bàbá ọkọ tí ìyá ẹ̀ fẹ́ gan tó bàbá ẹ̀ bẹ́ẹ̀ mi ó ní iye ìgbà tán fi ń bẹ̀ mí mo kàn fi gbogbo wọn lẹ̀ ní torí tó Tọ́pẹ́ ṣe fún mi ló dùn mí so kí wá ni mo fẹ́ pè ìyá ẹ̀ lájẹ́ fún mi sọ pé àjẹ́ ni ìyá ẹ̀ o èmi ò pè ìyá ẹ̀ lájẹ́ o mi dẹ̀ ẹ bà láyé sọ fún yín pé ìyá ẹ̀ wòlíì àjẹ́ ni ó ń ṣoògùn ṣoògùn bó mi sọ pé àjẹ́ ni ìyá ẹ̀ bí ìyá ẹ̀ ń ṣoògùn o yóò dára fún gbogbo wa ẹ dákun torí Ọlọ́run anybody tó bá ń kọ́mẹ́ǹtì olórí burúkú tẹ́ ẹ bá ń dárúkọ mi síbẹ̀ tí wọn náà fi kọ́mẹ́ǹtì ẹ̀ tẹ̀lé tó wádìí ẹ máa ṣòfò ní o anybody tó bá kọ́mẹ́ǹtì olórí burúkú tẹ́ ẹ̀ ṣe wádìí ẹ máa ṣòfò ní o
ogun tó ń jara yín ti pọ̀ tó ó ti pọ̀ tó torí ẹ̀yin náà lẹ fẹ́ ẹni ẹlẹ́ni tó bá ń soríire títí ẹ̀ ẹ tó bá tún wá wò tó ń fún yín ní ìpayà bóun ò ní fún yín lésì òun ò fẹ́ já ń pa ti yín ẹ tún máa fa ẹni ẹ máa bẹ nìyẹn jà jẹ́jẹ́ mi ni mo wọ̀ ẹ̀mí ò ní kẹ́ mọ̀ bára yín jà but tí n bá tẹ́mi bá lé mi ò ṣe nǹkan èmi ò ṣe ni many people called me tẹ́ni any evidence tó bá ní bring it out irọ́ ló wà ń di ẹ̀ nígbà kan bá jẹ́ kó o da gbogbo ìbọn tó wà lọ́wọ́ ẹ̀ lẹ́ẹ̀tán ṣé mi jẹ́ bébí èmi tí mo ti rìn láàrin fracas wọ́n máa ń sọ fún mi náà níbí tẹ́ni gbogbo àṣírí tó wà lọ́wọ́ ẹ̀ you need to èmi tí mo ti rìn nínú fracas mo mọ bó ṣe ń lọ ìbọn tó bá wà lọ́wọ́ ẹ̀ àṣírí tó wà lọ́wọ́ ẹ̀ náà fẹ́ kó o gbé jáde tó bá ti gbé jáde tán wọ́n á lùṣẹ̀ wọ́n á dọ́ǹpù ẹ̀ ni èmi tí mo ti mọ̀ wọ́n tí mo mọ tójú mi rí tí mo mọ tójú mi mi kó àkàrà tèmi sínú àgbọ̀n lẹ́ẹ̀kan náà mi kó síbẹ̀ mo máa fílẹ̀ ni tó bá wù mí ni tí spirit mi bá ní ṣe ni tí ò bá ní ṣe mo ti gbàgbé ẹ̀ nìyẹn láti 2020 tí mo ní mi ní fèsì mi ìfèsì ní ń lẹ lómi yín ò lè faradà ń tó ṣe fún mi tẹ̀mí lémi ò ní ẹ́bà láyé fún lésì ṣé bó nìyẹn lẹ́ni sínú òkùnkùn gbógun tì mí wọ́n ń ṣe pé wọ́n ń bú mi wọ́n ti gbogbo ẹ̀ mò ń pa wọ́n tì ní náà sábẹ́ pé òdùn mi ni tí ẹlòmí bá dédé pè mí báyìí pé àǹtẹ́ni òyà sọ ẹ mọ̀ fún ojú olórí burúkú fún mi ẹ get out mo tiẹ̀ block ọ̀rẹ́ mi kan ọmọ tẹ́ni wọ́n tẹ́ni màmá mi ò rojọ́ mi ò fẹ́ gbọ́ ẹ kó ṣì lọ mi ìfẹ́ rojọ́ mi ò rojọ́ mo máa ń mo ti gba sí blọ́ọ̀kì lẹ́yìn mẹ́yẹ̀ gbó tó máa ń gbé nọ́mbà mi wá ni kí ló ń ṣe ìwọ wòye ọmọ yìí wọ́n lọ́dọ̀ ṣe bí wọ̀rẹ̀ mo ní fún ẹni mọ́ fún mi ní information anything lọ́dọ̀ yín mi ìfẹ́ gbọ́ anything tó bá ti débẹ̀ yẹn mi ìfẹ́ gbọ́ má kó bá ló jẹ́ sí mi lọ́kàn mi lè máa ronú tó ọ̀dọ̀ tí kí máa ronú ti Yorùbá kí máa ronú ti family kí máa ronú tọmọ kí máa ronú tara mi kí máa ronú ti Nàìjíríà ṣe fẹ́ pàyà yín ni ṣe fẹ́ pàyà yín ni kí máa ronú ti Nàìjíríà lórí tèmi nìkan kí ló dé ẹ dákun torí Ọlọ́run mo fẹ́ ṣe ìyá àwọn ọmọ mi torí wọn ò ní bàbá mọ́ mi ìdẹ̀fẹ́ kan di ọmọ òrukàn sàn gan ẹ fi mí lẹ́jọ́ ẹ jẹ́ kí n fèsì gbèsè ayé mi ẹ̀yin náà máa fèsì já ti yín lọ mo ṣe máa sọ nìyẹn kó n tó wọn máa sa orí ẹ nìyẹn ìgbà tẹ́nìyẹn bá wà nínú ìṣòro wọn ò ní ẹ̀bà láyé rí ẹ nìyẹn ìgbà tẹ́nìyẹn bá rìn kiri wọn ò ní ẹ̀bà láyé rí ẹ nìyẹn pé kí wọ́n promote ẹ nìyẹn kí wọ́n ràn lọ́wọ́ ìgbà tó bá débi tí wọ́n ti use ẹ nìyẹn ni wọ́n máa sọ̀rọ̀ dídùn fẹ́ nìyẹn wò ó jáde sọ̀rọ̀ báyìí bu báyìí sọ báyìí ó yá lọ bu lọ sọ̀rọ̀ báyìí wọn ò dẹ̀ ní ẹ̀bà láyé trust ẹ nìyẹn torí wọ́n máa wò pé ó ti bú ó tún máa dà wọ́n ẹjọ́ torí ọlẹ́ má kó tèmi ẹ láyé yín ni mo sọ ẹ má ẹ̀bà kọ́mẹ́ǹtì tí ò bá ti ṣẹlẹ̀ mọ́ torí pò bá gbé tó yẹ ká ẹ gbé proof ibi tí mo ti sọ fún ìyá tó wọ́n tó pèrè lógo tó ò dẹ̀ lórí proof yẹn gbé jáde ó dẹ̀ ló confam ẹ̀ tẹ́ni ló tó sọ bẹ́ẹ̀ pé tẹ́ni ọmọ ológo ló sọ bẹ́ẹ̀ ó ní iye ọ̀nà bíi mẹ́ta ló ti sọ̀rọ̀ yẹn bí ọ̀nà bíi mẹ́ta ló ti mention orúkọ mi pé mi ni mo sọ bẹ́ẹ̀ ṣé lójú ẹ ni mo ti sọ bẹ́ẹ̀ ni ó dẹ̀ gbé proof ẹ̀ jáde ajé òní kọ́ ọmọ wa jẹ́ o á dùn àdára fún gbogbo wa thank you so much ó ran ayọ̀ lásán ànítojú ọ̀nà lójúkú ànítojú àlárín lọ ànítojú àládé ipò àìsàn ẹni tí ò bá fẹ́ sorí burúkú kó má gbógun tì mí o béèyàn bá gbógun tì mí máa fẹ́ ru ẹ̀ sọ́yàn lọ o béèyàn bá gbógun tì mí ayé ẹni yẹn máa dojúrú gbẹ̀yìn ayé rẹ̀ dédé ní gbẹ̀yìn ayé òṣùpá ni o èpè pọ̀ ńlẹ̀ òbí yẹ̀pẹ̀ o kéèyàn kankan má gbógun tì mí o ẹ má dojú ogun kan mí bá yín já o mí ìbẹ́ anybody inú mi yọ sí anybody àtẹni tó ṣe bí fún mi àtẹni tó ṣe rere fún mi mo fún oníkálukú lẹ́kọ̀ọ́ tó lọ Ọlọ́run nìkan lọ́ba tó ń ṣèdájọ́ èmi máa ń sọ ní gbogbo ìgbà pé gbogbo ẹnikẹ́ni tó ń dí ọ̀nà sí rere mi àtẹni tó ń gbógun tì mí tó bá tásìkò àti ṣèdá tó fẹ́ ṣe rere náà láyé ọ̀run á máa jẹ́ ènìyàn náà kulẹ̀ ni gbogbo ẹnikẹ́ni tó bá ní bóun ṣe ń rí ògo mi tó ń tàn bóun ṣe ń rí mi tó ń bí nínú tó ń dínà mi tó láyé ò ní gbọ́ mi tó bá tásìkò àti ṣe rere náà láyé tàbí ọmọ rẹ̀ tàbí òun ọ̀run á máa gba ire náà sọnù lọ́wọ́ rẹ̀ ni ire ò ní kan ẹ̀dá náà láyé ẹ̀yin náà máa sunkún gbangba ni bẹ́ẹ̀ ṣe ń fẹ́ mi sunkún kọ̀rọ̀ ẹ̀yin náà máa sun gbangba ẹ̀ máa sunkún kọ̀rọ̀. good night ṣé mo léètì ni ọmọ àǹtí mi ó dàárọ̀ gbogbo ilé o kásùn láyọ̀ correct ọmọ àǹtí mi ni wọ́n dì sáfì pé ọlọ́run wọ́n dì sáfì wòtòwòtò mo kàn ra fi wọ́n lẹ̀ ni bọ̀tí rọ́tán máa ń pa yẹn kò dáa mi ì mẹ́ni tó ń sọ̀rọ̀ yẹn rí ó dẹ̀ ń kọ̀nfàmù lábẹ́ kọ́mẹ́ǹtì yẹn ẹ̀yin kinní kan ni ẹ̀ lóòótọ́ ni ó dẹ̀ gbójú ẹ̀ síbẹ̀ ó dẹ̀ ń purọ́ mọ́ ọmọ lọ́mọ ẹ̀ dẹ̀ ń purọ́ mọ́ mi ṣé kò yẹ kẹ́yìn ti mọ̀ yá pé ìyá lè so ẹni tì láti fi dìfẹ́ǹdì rẹ̀ bọ́mọdé bá pa mí láyò lọ́rọ̀ rẹ̀ tó máa ń fi ṣe á fòjòrò sí bọ́mọdé pa mí láyò á fòjòrò sí ọmọ tí ò tó àkọ́bí rẹ̀ tí ò tó àkọ́bí rẹ̀
àbí tán máa ń parọ́ fún yín lókùn tó ti wọ 40 yìí kò ìwọ 40 years I know his age now ọmọ tí ò takọ̀ bí ẹ̀ tó ń pè lókòrò tó ń pè lọ́dẹ̀ tó ń pè lórí pàlàbà ṣé kò ní wọ́ òjòrò tí ó fi bu ni yóò wọ́ òjòrò tí ó fi bu bọ̀tẹ̀ ẹ má fi orúkọ tèmi bu ẹ má fi rọ́ lọ́dọ̀ tèmi ẹ má fi sí ní tí ìbá ti sí ẹ má sọ bẹ́ẹ̀ mi ì nífẹ̀ẹ́ gbogbo tẹ́ ẹ bá ti jọ sọ tẹ́ ẹ ti jọ fi bú mi ẹ ó lóyún fún kinní kan ẹ ó bímọ fún kinní kan ó ṣe kinní kan mi ìròjọ́ èèyàn fún yín mi ìròjọ́ fún yín mi ìròjọ́ anybody fún yín mi ìròjọ́ fún yín rí kí n dédé pé kí n máa rojọ́ ara mi fún yàn mi ìròjọ́ mi fún yín so ẹ má pè ẹ gbé voice note mi síta ibi tí má ti ń rojọ́ ara mi fún yín tí mò ń rojọ́ àìmọye ìgbà tẹ́ máa ń pé ó yá àsìkò tó gbóyè kò tiẹ̀ bẹ́ẹ̀ ni ìjà o tí màá ní rárá mi ìjà good night.